Ó ti pẹ́ má bẹ̀rẹ̀. Má pè. Jẹ́ n sáré rojọ́ ẹ̀. Alright. Good morning, good morning, good morning. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ojúmọ́, ẹ kú wákàtí, ẹ kú gbogbo bó ṣe ń lọ. Ẹ má mind bí voice mo ṣe jí ni. Honestly, èmi ọmọ ní Yèyé Èkìtì yín. Ẹ wá o, ṣé mò ń trend bí kan ni? Because mo kàn ní ṣé ìjẹta ni àbí ọjọ́ wo mo dé níbi tí mo sá lọ náà. Mo kàn ní jẹ́ ń lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí YouTube o. Subscribers kẹ̀. Ṣé mo trend ẹ̀ ni? Anyways, to the new subscribers, thank you. Thank you for subscribing to us here. Elejo, Weewee, this is it today. On this channel, this is what I do. I talk about a lot of shit that is going on in my head. Once in a while, my God, I'm saying control me. That's what I do on this channel. This channel is not anywhere to be disrespectful or to looking for wàhálà àbí láti dá ìjà àbí láti fẹ́ jà àbí láti ní pé kéèyàn ṣe ẹnu èébú. Tí mo bá sọ̀rọ̀ tẹ́lómi ò bá like mo má sọ̀rọ̀ ẹni kó dẹ̀ ti wẹ̀ náà, so kó tó lè figure out pé wọ́n mo bá sọ̀rọ̀ definitely bóyá o ṣe nǹkan kan sí sàkání mi tó rò bóyá ọ̀rọ̀ fún fẹ́ǹsì wá bá ẹ. But at the same time, if you feel like that, mi ò mọ̀ bí mo ṣe lè sọ̀rọ̀ dúpẹ́ àbí ṣé kí n ṣàní kó má bínú because èmi ò ń particular ọ̀rọ̀ mi to anyone or láti insult èèyàn. Tẹ́ bá rí mi tí n bá rí insult èèyàn bí máa sọ bí yẹ̀yẹ́ ni àdó dẹ̀ lójú. Bí bọ̀dá mi Rashidi ń sin lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn mo á sọ̀bù wọn. Bọ̀dá mi dẹ̀ lélẹ̀ customer dáadáa ni máa tó bá ti sọ̀bù ìgbà ló máa tún gbé àwọn ridiculous stuff bọ́ síta lórí social media. So that's it. Èmi ò já o. Tẹ́ bá mọ̀ pé because eléyìí tó jẹ́ pé ẹ ṣáà ṣe o, thank you, but if you subscribe because ẹ fẹ́ wá ẹjọ́ nítorí Ọlọ́run bóyá kí wọ́n máa lọ I don't like wàhálà. Ẹ ṣe gan ni. Ẹ wò ó, a máa kú bó ṣe ń lọ lórí social media. Ẹjọ́ wẹ́wẹ́ Friday ni wọ́n bá yín rò. Báwo ni ká ṣe bẹ̀rẹ̀ náà? Ṣé ká bẹ̀rẹ̀ níbi tó wà pathetic somehow ni àbí kí n sọ pé dẹ̀ wà sad ni àbí ká kọ́ fi jókè wọlé? Kéwú ni ó fi wọlé. Kéwú ni ó fi wọlé. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ níbi jókè náà. Àìṣẹ̀ wá sọ́ọ̀bù problem yẹn láàrin àwa fi jókè àfi parí ẹ̀ àbí báwo ni? Ẹ jẹ́ ká list nǹkan tá a fẹ́ sọ tí mi ò bá ní gbàgbé. First, I want to talk about what happened to me this week. Ìyẹn la wá kọ́ fi wọlé. Then a máa sọ̀rọ̀ nípa mọ́mì tí Lady B talk to B. Àwọn boys méjì, àwọn bros ni mo pé o, mi sọ pé boys o, I'm not disrespectful. Àwọn bros méjì tọ́jọ́jọ́ mọ̀ ya tó ń wá yẹn àti woman yẹn lórí show tí Lady B ṣe ní bóyá I don't know how many days ago. I just saw it like yesterday, Thursday evening. Okay, we're not into that yet. Then àwa fi Tọ́pẹ́ Òṣùbà àwa fi parí ẹ̀. Then màá wá fún yín ní àwọn ìrírí ayé méjì kan péré. Nǹkan tá a máa fi parí ẹjọ́ wẹ́wẹ́ tèmi nìyẹn. Ṣé ti ready? Mo mọ̀ pé màá ti ready. Ẹ̀yin gan like gossip bí tọ̀dọ̀ mi. Ẹ̀yin gan like ẹja rẹ̀. Àwọn àjò yìí báwo ni wíìkì ń ṣe wà okay. Anyways, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ètò ìdúró ká tó bẹ̀rẹ̀ mo ṣe podcast òbí mo wá rí pé ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ̀wé ẹ̀jú mẹ́fà kí ló dé ẹ̀dí sìn ẹ gbọ́ nípa politics okay, alright, no wàhálà. Anyways, ọjọ́ Sunday evening, okay, last week, I woke up, I was not feeling myself. I was really not really okay. So gbà tí ó ṣáàdì bóyá bí nǹkan bí 9 p.m.
èmi àtàdé Táíwò wá ṣáà à ń ṣe yẹ̀yẹ́. So àwọn ọmọ yẹn dẹ̀ ti lọ sùn, àwọn gbogbo àwọn ọmọ yẹn ti lọ sùn. Ẹ̀yin tèmi ẹ mọ̀ mi ò ní láti máa fún yín ní back story, ẹ mọ̀ story yẹn, ẹ jẹ́ ká continue bẹ́ẹ̀. So I mean ẹ mọ̀ my family dynamic or whatever ṣá. Anyway, so àwọn ẹ̀ tí wàá sọ èmi àtàdé Táíwò ṣáà wá ṣe yẹ̀yẹ́. Mo wá sọ fún àǹtí Táíwò pé I need a break. Mo wá ní break bíi ti báwo pé then you know she go to the other side of the house and just stay there for like maybe a day or two. Má worry, máa ṣá make sure pé o pump o breast milk sílẹ̀ and everything, and then you know just and then tọ́yàn bá ti rẹ̀ ṣá pump mi kò wá drop ẹ̀ you know. So well, you know, she think that that's what I meant by I need a break, and I do not want to just what I be planning in my head that I wanted to do. So mo wá ṣàwò pé tí n bá sọ fún màmá yìí ó máa block ọ̀nà, má jẹ́ n sọ fún. Mo ṣàbọ̀ sínú freezer because Anita ó máa gbà mí mo máa gbé pot ńlá because àwọn ọmọ yẹn wọ́n lè dé sí kan sọ pé àwọn fẹ́ jẹ jollof rice tó bá ti ń ju 1 hour lọ máa bẹ̀rẹ̀ sí ní pariwo lé everybody lórí èèyàn. So Anita ó máa ti máa ń ṣe àwọn ọbẹ̀ jollof rice yẹn, wọ́n wá package ẹ̀ sínú àwọn ziploc yẹn, you know, ó lè ṣe bí márùn-ún gbà ó ti ṣe bí 10 rí. So aṣá máa ní ọbẹ̀ jollof rice tó dẹ̀ máa kọ iye cup rice tó gbọ́dọ̀ fi sè, ó máa kọ sí ni màmá yẹn ní time gan. I think I took that from her. She's very organized. And then ó máa like you know wọ́n lè pa ẹran, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n wá pa wọ́n á dín wọ́n á ṣe gbogbo ẹ̀ wọ́n á pack ẹ̀ sínú freezer like you know ẹja dídín like that. So food is not really a problem, and, you know èmi kàn jẹ́ olójú kòkòrò tó yẹ pé sometimes mo máa wò mí pé mo fẹ́ jẹ fresh fish. Mo lè sọ wípé ọmọ tó jẹ́ pé you know okay, let me leave my food craziness alone. So mo ṣáà bọ̀ ní alẹ́ Saturday, mo ṣáà mú kíní ìkan nínú àwọn ziploc jollof rice spice yẹn tó ti ṣe sílẹ̀, mo mú kan síta so that á ti defrost. Kò ṣe pé ó ti máa ń dì náà lọ títí, àmì mélòó ni gbogbo iná tí kíní gbé náà but ó sì máa ń lump mọ́ra wọn like you understand like kò lè bàjẹ́. So I took one out like okay á ti wà báwọn ṣe saucy by the you know á ti defrost by kílẹ̀ tó mọ́. Mo dẹ̀ kó àwọn ẹran bíi mélòó kan síta. Adétábọ̀ bàdá tàmí Adétábọ̀ ti lọ sùn, èmi padà sísàlẹ̀ lítà mo lọ ṣe gbogbo yẹn, mo kó wọn síta, mo you know mo padà lọ́nà yàrá mo lọ sùn. Ìgbà tó máa tó nǹkan bóyá bíi 2:30 or so náà ni mo ṣàrẹ́ ẹni yẹn tó ń halẹ̀kùn, ó ń gbálẹ̀kùn rí ọbọ̀ tẹ́lẹ̀ wò mo pọ̀ ọwọ́ ọmọdé. Mo ṣàrẹ́ halẹ̀kùn báyìí, mo ṣàrẹ́ pé ẹjọ́ ló ṣàti ní pẹ́ẹ̀tì nínú ilé mi. And mo ṣàrẹ́ pé who is it? Mo máa mami ẹyin níta mo bọ̀, mo ṣàrẹ́ tẹ́ mo wá lọ sílẹ̀kùn. Kò ń like pé kó wà nínú yàrá tí èmi àti ọkọ mi máa ń sùn. My son ó lè wọnú yàrá yẹn kó wá fẹ́ kúrò bẹ́ẹ̀ ni àbí kó wá ṣe bọ̀tí pé ìgbẹ́ ló máa wá lie down. So tí n bá gbé gan sórí bẹ́ẹ̀dì ó máa bá mi jà títí ó máa jáde kúrò lórí bẹ́ẹ̀dì ni. Àwa irun mi wọn àti irun mi wọ́n ti jọ wà tipẹ́, ó máa fà mí ní irun ni mo ti mọ̀ pé ó yá ẹ dìde lẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. So and I open the door, ó ṣà ń fa you know naija tí mo mọ̀ pé kí n tẹ̀lé o okay ṣé mo ṣáà lè mú fóònù mi, mo ṣáà no okay má bínú, mo ṣáà tẹ̀lé. There's another room you know tó jẹ́ pé mo máa tọkọ mi bá wà round bóyá mo fẹ́ rojú àbí mo fẹ́ wo movie àbí mo fẹ́ gbé bòun lórí social media tó bá fẹ́ rẹ́rìn wọn bí mi dá mo ní láti lọ sí the other room yẹn ni kí n má fariwo disturb bàbá ní bàbá. So I decided that pé kí n tẹ̀lé, ó dẹ̀ mo fẹ́ ló mú mi lọ síbi yàrá yẹn torí ibẹ̀ náà ni la máa sábà jọ wà. Bá ṣáà ṣe wà ló ṣáà náwó sókè pé kí n gbé òun sórí bẹ́ẹ̀ mo gbé, ó lie down bẹ́ẹ̀ náà ló ń fà mí pé kí n mo ṣáà lie down pẹ̀lú ló wá ká mọ́ mi so tight. Mo gbọ́ mọ́mí you know kí n tí kọ́ ló bẹ̀rẹ̀ sí lójọ́ mo ṣáà fọwọ́ pẹ̀tẹ́ pé aláyé sùn orú láwẹ̀ wó lẹ́jọ́. So finally ó ṣàṣù lọ láyé ìgbà tó ṣàṣọ gbogbo nǹkan tí mi mọ̀ pẹ̀ tó ṣàṣọ gbogbo ẹ̀ tó ṣàṣàlàyé fún mi bó ṣe lọ lọ́gànjọ́ òru I you know anyway. So he slept. Ìgbà tó ṣàdìkọ́ bá bíi 4:30 mo ṣáà
sister yìí kúrò lórí bẹ́ẹ̀ mo ṣe jollof rice mo dín dòdò jollof rice mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sè mo gbé àwọn ẹran yẹn mo gbé sínú it's not oven but it's like a warmer oven yeah mo shop gan lórí Twimu gan. And the funniest thing is if you read really well of what you're buying, it's actually a good one, but don't see the price until mo pé àkíní kan kó lọ bẹ́ẹ̀ mo ọmọ tó bá gbé nǹkan dá wàá rò bóyá o fẹ́ dá door house sílẹ̀ ni pé bóyá o fẹ́ dá mini door chicken kitchen sílẹ̀. But if you read it well and even if you compare the price, you will know that this is a real good and it's a real one. So it's like an oven, but it doesn't. What that logo call? Anyway, so that's not the reason why I'm here. Can I reject people too? So I put the meat in there and the fish, and I cook jollof rice. I fry plantains. Mo share for kékeré because Junior ìyẹn Bọ̀wálé kò kí ń jẹ kò láìkì pé kó má tó bá ti rí nǹkan bíi vegetable nínú plate ẹ̀ máa ní iṣu ò bá jẹ carrot ní ṣàbà ṣàtì ẹ̀gbẹ́ whatever tó fẹ́ jẹ. Mo ti ń fojú wò pé tó bá máa dàgbà sí dàkọ́ mi ń jẹ vegetarian because kò ń jẹran náà hali àfi tó bá yẹ pé o mix ẹja yẹn tó bá run sínú kinní ló máa fi jẹ bọ̀ pé ìgbà ló wá yá jẹ náà kò tẹ̀ níbẹ̀ taste chicken náà anything bird he will not eat it ò bá jẹ turkey ò bá jẹ chicken tó bá feed ó máa bì ṣáá ni so it doesn't ó sì lè manage fish ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn náà tó bá rún ẹran sínú ẹ̀fọ́ tó ṣe fún tí ò bá catch rice ó sì lè jẹ but tó bá rún chicken àbí turkey sínú whatever nǹkan tó ní pé kò ní ó máa bì ṣáá ni so he doesn't eat anything but bàbá ẹ̀ ló fi yẹn náà jẹ. So we were I cooked all that and by this time ó ti ń di kọ́bíyá bí almost 7 a.m. mo ṣe wá bẹ̀rẹ̀ breakfast gógó mo ṣe pancake by this time orogún mi dé ó ti jí wá sí kí gbogbo the house smell nice so you cook ọmọ fàáyì ó dàbí kí n súnmọ́ kí n fún ní nọ́kùsì ní ògógó ọ̀fun kókó dákú náà. mo ní no I didn't cook you cook no I was sleeping you cook mo gbé dòdò náà ọmọdé ni ẹ. So wá ṣàwà ní kitchen pẹ̀lú mi wá ṣàbẹ̀rẹ̀ sí ní rojọ́ and then we have this little mini TV so mo ti bá tọ̀nà sí bí àwọn cartoon ó ti bẹ̀rẹ̀ sí ní jump around ó ti bẹ̀rẹ̀ sí àbúrò ẹ̀ náà dìde kò pẹ́ ẹ̀ náà ni Junior Bọ̀wálé náà dé amẹ́rẹ́ta ṣáà wà bẹ́ẹ̀ náà ṣáà jump pé torí mo ṣe pancake I make scrambled eggs kí lorúkọ ẹ̀ kí mo tún fi sí náà kí ni náà mo ṣàfihàn kan lọ́wọ́ mo ṣàbá wọn ṣe ó ṣàwà lovely adítàwọn tiẹ̀ ẹ̀kọ́ ni mo bá wọn pògì àwọn náà ti jí gbogbo táwọn tí mo sọ ó ti ń lọ bí around 8:30 9 a.m. adítàwọn náà ti jí wọ́n ti wẹ̀ fáwọn ọmọ oúnjẹ tó yẹ pé mo ṣe láàárín òru nígbà tí mo ṣe oúnjẹ tí kìíní torí mo máa gbà míì wọ́n máa ń jí màá ti lọ fún wọn lọ́yàn ìgbà míì màá kàn pọ́ǹpù ẹni màá lọ gbé bọ́tù fún wọn because lè pa mí mo sì náwọn òbí wò ṣe rí nínú ayé tá a wà kó nígbà kò bá ẹ má sọ pé torí ẹjọ́ àwọn ọmọ òkókó kankan wá ní mí lára but anyways ẹni pé ẹ má wọrí guys so mo ti ń gbọ́ tó táwọn yẹn ti ń pariwo tó ti bá wọn ṣe mo ti mọ̀ pé táwọn ti wà pẹ̀lú wọn I went upstairs and I checked I literally saw that she's buried them so I'm like okay wọ́n ti ń wẹ̀ àti báwo ni bá mi ṣe oúnjẹ mi okay mo bá wọn pògì a ní beans flour tó jẹ́ pé wọ́n lọ already so mo bá wọn mix it mo bá wọn ṣe àkàrà mo ṣe àkàrà fíìmù àti wọn torí àjọ mú ògì àtàkàrà ni
gbogbo àṣà àwọn yẹn jẹ pancake and scrambled eggs and gbogbo àṣà wà àṣà ṣe at this time is Monday so ìgbà tó máa tó nǹkan bí 11 something mo wá sọ fún wọn pé àǹtí o pé mo fẹ́ ṣeré jáde wọn wá ní níbo ló lọ mo ní ẹ ṣáà mọ woman saloon kan another day ni gossip mi tí mo fẹ́ wá fún yín nípa saloon kan tí mo máa ti lọ máa ń ṣeré another day ni but anyways so mo ara ni pé mo fẹ́ lọ síbẹ̀ pé mo fẹ́ kọ́ bá mi change paint ẹsẹ̀ mi ẹni náà wọ́n sọ pé ṣe bí ọjọ́ Friday ló sì change ẹ̀ mo ní mo ní mi like colour yẹn kíní kan gbà wọ́n ní okay no worry mo ṣáà kò sí hóde mi ò mú fóònù mi I took 100,000 there was this phone tí mo ti rà ní electronic store kan gbogbo fóònù yẹn bí padà náà ní ká gbé lónìí 25,000 so mo kàn àwọn sim tó yẹ kó lè lò temporarily kó tó di pé bóyá mo máa block ẹ pé torí o register I had a phone and that's all I took from the house so mi ò fi phone mi pé my regular phone mi fi pé any bride kankan pé kó wá gbé mi nothing not even any trace mo dẹ̀ dára wọ sneakers mi mo dẹ̀ dára irun mi mo ti wé mo á fi kíní hoodie mo fi cover níbo ló ń lọ tó múra bẹ́lẹ̀ mo ti gbé big shade sí níbo ló ń lọ tó múra bẹ́lẹ̀ mo ní mò ń lọ sí salon náà ọ ní okay o báyìí lọmọ mi jùlọ bó ṣe ń wò mí omi ti ń jábọ́ lójú ẹ̀ mo wá rò pé kí ló mẹ́lẹ̀ tó ń ké bí eléyìí mo ṣàṣọ mo ní mọ́mí will be right back ó ní are you sure mo ní yẹ ní orogún mi náà are you sure mo ní gbẹ́dùn sàn mo gbọ́ yóò gbẹ́dùn sàn kò ṣàbí ẹ̀ anyway so mo ṣá and I started feeling bad so I stepped out of the gate and mo ṣe é rìn mo kàn mú fóònù yẹn mo kàn text èèyàn kan tó yẹ pé mo ti gba nọ́mbà pé hey ṣó lè wá gbé mi mo lọ sí Lagos ó ní màdámù kan tí wọ́n gọ pé tóun bá máa gbé yín dé Lagos ó máa gba 100,000 mo ní 100k ni mo ní no wàhálà ó ṣàní okay ìgbà tó ṣàmà tó bí 45 minutes ṣá ibi tí mo wá dúró síwájú sàlú torí mo fọlá dírẹ́sì sàlú yẹn pé bẹ́ẹ̀ kó tó wá gbé mi ìgbà tó déwájú sàlú yẹn tí mo wọnú kínní aṣáàjọṣe ẹ̀yẹ́ dẹ́kọ̀ mo pe Tádé mo ní lẹ́sìn mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ó ní what ó ní ṣé òun kọ́ àwọn ọmọ náà bọ̀ ni mo ní no just me ó ní kí ló ṣẹlẹ̀ mo ní má pẹ́ anybody pé mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ó ní okay fine mo ní ṣòmọ́ pé tó bá pé èèyàn ṣòmọ́ pé ó máa jẹyẹ ẹ̀ ṣá àti bẹ̀rẹ̀ tí ń lé ní múra wa ni kò ń pẹ́ èmi àti ẹ̀ a máa sọ̀bù ara wa ẹni àwọn ni mo gbọ́ ọmọ ṣòmọ́ pé lẹ́mi ló ń bọ̀ mo lè decide kí n má fi díẹ̀ mo dẹ̀ lè decide pé kí n pe àwọn tó bá fọwọ́ kọ ẹ lọ́rùn lọ so mind the way you speak to me mo dẹ̀ rò pé jẹ́ yàrá mi bí ọmọ yẹn ṣe èrè díẹ̀ náà nítorí mo ní òkè fún àmì ṣàmàdọ́dọ̀ ẹ̀ so ọmọ yẹn ṣàgbé mi dé even at the end of the day 200,000 mo end up kó fọ́mọ mọ́tò yẹn o ká má parọ́ because traffic pọ̀ lọ́nà ìjọ kí ló ṣẹlẹ̀ ó ń lọ bí kan bíi láti bíi 10 tó ti wá gbé mi 10:30 tó ti wá gbé mi àdọ́dọ̀ tájọ́ until almost after 4 ni àbí after 5 traffic pọ̀ lọ́nà bàjẹ́ at this time kò síbi tó fẹ́ pè mí sí ilé so gbogbo ọkùnrin wá ti máa wá mi so by the time tá a ṣàmàdé táyé níwò wọ́n ti fẹ́ pè mí pa ọ̀pọ̀ wọ́n béèrè pé wọn ò rí ẹnu ilé mo ní ṣe wọ́n ṣàṣọ ẹni tí ó ní mi ò sọ nǹkan kan oníbò kí ló ṣẹlẹ̀ mo ní I'm overwhelmed there's so much going on and at the same time it's like does it even fucking worth it mo gbọ́ ó ti ní mental breakdown mo gbọ́ wo jẹ́ pé doctor mi mo bá ní patient mo ní ṣùgbọ́n mo ò gbádùn mo ní I just need a break I don't want no noise I don't want no children ẹ wá imagine kó jẹ́ wípé mo fẹ́ èèyàn tó jẹ́ wípé mi ò ní kò lè afford láti fún mi ní extra help
máa run mad lọ́ọ̀ ní yẹ́kọ́ tá mi run mad money it's like they're more than what they had. They just àwọn kan náà kò tí àpò kankan náà kí ló ṣẹlẹ̀. When I don't sleep, all I think about is sometimes, it's just so overwhelmed. I just need like few days of nobody talking. If anyone's gonna talk, it's being an adult. I don't want nobody saying anything. I cannot go to my own house. I cannot go anywhere because I know Omawa Mary. So I know that if they come here, you can hide me. You can say, I'm me, number. I hope this is pé kò ní mú yá wá wá ọmọ máa mú yá wá wá ọmọ strong your mind because tó bá lọ wíwá kò ní mú yá wá wá later tó bá lọ discover ni o but èmi ò gbàládùra kó máa discover pọ̀ ọ̀dọ̀ ẹ̀ mo kò need a few days and then I will go back home. Few days kí ni kan máa pọ́kọ́ mi mú ní tó mọ àlàyé yẹn wípé tó bá kàn sọ̀rọ̀ pé níbo níyàwó mi wà lásán wọ́n máa kà bí ẹyẹ ìbáká ni. Don't let báwo ló ṣe máa wà nínú ilé tí ò ní mọ́ mo ní ilé yín jẹ́ apá gan bá wá bí nǹkan kó sínsìn nobody will know that I'm here. I hope so. Wo sórí mi ṣáfẹ́ wà lọ́kọ mi kí ni kan dúró náà ṣọ́kọ ẹ̀ ń gbélé ni wà ní tó tán náà wọ́n máa gbélé náà but at the same time wọ́n máa wálé wá sùn o pé nítorí tó lè ti jí láti ìdájí kó lọ kó jẹ́ pé ó máa dé nìkan bí 7-8 o'clock tó bá ti jẹun tó bá ó máa ná kó máa sùn lọ ni àbí tó bá kọ́ béèrè pé ó yá ọmọ báwo lọ́wọ́ ẹ jẹ́ ká sáré dóra wa ló bá tán kò ráyè kó máa yẹ gbogbo ilé káàkiri. Unfortunately for me that day when this man arrived it was 5 o'clock a ṣe parí dinner a ṣẹ̀ṣẹ̀ fi no 5 kẹ̀ ó lọ bẹ́ẹ̀ bí kan bí 8 o'clock a ṣe ṣóúnjẹ alẹ́ tán ni pé ó kíkà jẹun kárí mẹ́ni tí mọ́tò ìlọ́wọ́ hàn nìkan nínú gẹ́ẹ̀tù bá Tádé ṣe iṣẹ́ pé dáàdì ti dé o pé ṣé mo pẹ́ sọ lẹ́kọ̀ọ́ pé àgbọ̀dọ̀ jẹ́ kí dáàdì mọ̀ pé àwọn mi wà ń bíbà ni pé kí ni báwo lẹ ṣe máa ṣe aṣáàrò oṣù oúnjẹ gbogbo ṣàbò oúnjẹ láti mo ṣáà ṣe mọ̀ pé mi mú kọ̀kọ̀ dání náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yàtọ̀ sí bí mo ṣe lọ bọ́tí kọ̀kọ̀ tẹ́mi máa kárì kò síbi tí mò ń lọ láyé mo máa mú extra underwear dání mo dẹ̀ máa mú páàdì kan sí because ó lè ba ẹlẹ́ni wẹ̀ èmi dẹ̀ lẹ́yìn ọjọ́ mẹ́ta tí n bá ti wà too stress out like tí n bá ti wà stress máa bleed díẹ̀ ní ṣáà ni. So I always do that like I take extra panty and I take extra one pad ìgbà mi máa mú méjì bá mọ̀ pé period mi kò bóyá week mo dẹ̀ fẹ́ not ìgbà tí mo dé Nàìjíríà wíwú kan gbà mọ́ Canada tó yẹ pé mo fẹ́ lọ síbí kan mo dẹ̀ mọ̀ pé mo máa lo èdè ọ̀tún bá ti feel pé bóyá period mi ń bọ̀ mo máa kó páàdì dání ni mo lè mú 2-3 extra underwear because I bleed really heavy mo ti fún yín too much okay má bínú graphic yẹn ti bòjẹ́ má bínú so mo ṣáà gbọ́ kínní bí ẹ̀gbọ́n yẹn ṣe dé bá ẹ̀gbọ́n yẹn ni I can smell a ten in this house. Láyé nígbà ọ̀lẹ́ di mú sùn. Ìgbà ló dájá tẹ̀ fi mú wálẹ̀ kiri. And I can hear him because yàrá tẹ̀mí lọ dúró sí it's not really too far no. You understand because mo rush kúrò ní kitchen so I cannot go too far from find another but I can go to the other side of the house whatever I cannot go so gbogbo yàrá síbi kitchen yẹn kò ju bí yàrá méjì sí mẹ́ta lọ tí mo hide sẹ́. I can smell the tail from this house. Ìyá sọ pé ṣé kò sí ṣé ẹ ti ṣá nǹkan sára ni níbo lẹ ti láti ibẹ̀ yẹn sí bíbá ẹ mo gbọ́ wo wọ́n ti wá ọkọ ẹ ti sọ wípé tóun ò bá ti rí nílé ní 24 hours wípé òun máa dá kinní kan sí òun máa fẹ́ ibikíbi tó bá wà pé gbogbo wọn bẹ̀ pé àwàhálà máa ṣẹlẹ̀ pé kọ́lọ́ ó ní torí ẹ̀ mo ṣe kúrò níbi tí mo wà pé kò níbì kankan tó fẹ́ lọ kò trust nobody except you níbo lọ́rẹ́ ẹ wà ló bẹ̀rẹ̀ sí ní ṣílẹ̀kùn káàkiri mo ní ẹwọ ẹ má tẹ̀ ṣílẹ̀kùn bó wà bí mo bá kí ló ṣẹlẹ̀ mo ní the noise is too much in that fucking house everybody wọ́n ní ìyá arúgbó tó wà ń bẹ̀ ò complain ìwọ ọmọ kékeré ló ń complain pé àwọn ọmọ pariwo mi ò ní brain tí ìyá arúgbó yẹn ní
ìyá yẹn ti raise a lot of children tó jẹ́ pé she have raised doctors, engineers, politicians, governors. You know, this woman have raised a lot of people. She's used to all this noise from her young age to her old age. Ló ti ń dín pẹ̀lú noise, ó ti mọ́ lára. Me, I can't stand too much noise. Ọjọ́ kékeré la fẹ́ ṣe. Mo ní nǹkan táyì máa ṣe ni pé wà ẹ máa ṣèbọ̀ ẹ ṣàjọmọ́ra yín, ẹ gbàgbé position síra yín, ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká fún ní time gbogbo lọ kó lè ẹ̀jẹ̀ ni. Mo gbọ́ okay. Ṣo promise pé yàwó ò ní ṣẹlẹ̀? Ọmọ mo ṣẹ̀ṣẹ̀ gba contract mi ìfẹ́ wàhálà o, ṣe ní kan gbá o. Tó ṣàdé sọ, ẹ̀gbọ́n mi ló pé wọlé, ẹ̀gbọ́n mi ní mo kàn ń gbọ́ báwo ni ọ̀nkù yẹn sọ pé báwo. Mo wá gbọ́ tí ẹ̀gbọ́n yẹn sọ pé gbé sí speaker kẹ̀. Mo gbọ́ gbé sí ẹ̀gbọ́n yẹn ni pé kí n gbé fóònù sí speaker, ṣe fẹ́ kí ìyàwó mi máa gbọ́n nǹkan tá a jọ ń sọ ẹ̀. Ṣé gbé sí speaker? Àṣẹ ẹ̀gbọ́n mi mọ̀ pé mo wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi ní òkè mo ti gbọ́ ọ. Tádé orúkọ ẹ̀ gangan. Ìyàwó mi àlàyé wà lórí fóònù, wọ́n ní kí n gbé fóònù sí speaker, bódà mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀. Mo gbọ́ iyùn adórí ìtẹ̀ ọ̀la mo fẹ́ títí di àárọ̀ ọ̀la kó padà sílé. Tí ò bá padà sílé, tí mo bá ní láti fi Chelsea tí mo wà yìí sílẹ̀ wá mú ẹ ń bẹ̀ yẹn, ó ní láìkí ẹ̀. Ǹjẹ́ pé mi ò kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ pé bóyá ẹ mọ̀ pé àwọn àlàyé kan mọ̀ mọ́ ọ́n kàn wá jù sí ẹni tó bá ti lọ subscribe bá àti ẹ̀ báyìí. Mo dárí dákọ̀ mi ò kọ́ dé lẹ́sìn mú gbọ́. Iyùn bó ṣe wà yẹn plate wà lọ́wọ́ àbí tí mo fún ẹ di àárọ̀ tó bá máa tó nǹkan bí 12 p.m. lọ́la tó bá sọ wípé ò tí ì dé inú ilé. Ṣó mọ̀ pé láti rí ìbàsí bẹ́ẹ̀ ìsàbọ̀ 4 hours ká sọ̀rọ̀ pé delay wà lójú ọ̀nà màá dé Nàìjíríà within 7 hours. Ṣó tí mo ọwọ́ mi bá ẹ ó dẹ̀ mọ̀ bá a ṣe ń punish ara wa without fọwọ́ kọ́ra wa àti ẹ̀ máa run sí mi lọ́wọ́ jẹ́ ń bẹ́ ilé mo ṣe dààmú ní ara yóò lè halẹ̀ mọ́ mi. Mo gbọ́ mo mọ̀ kó wà ń bẹ́sẹ̀. Mo ṣe bú sẹ́rìn ni mo gbé mo subscribe tó dán. Mo ní ẹ̀wọ̀ ọ̀hún lè wá fariwo parí o. Kí ló ṣẹlẹ̀ gan mi ṣiṣẹ́ ilé kẹ̀ náà. Ẹ̀gbọ́n mi ni mo mọ̀ pé it's not that alone that you left the house. I just need a break from anything that have to do with him, have to do with his children, have to do with all the noise, have to do even over his roof. Anything, I just need to get the fuck away. Ẹ̀gbọ́n mi ni then marry. This is what marriage is. You know, marriage is sometimes it can feel like you've been overcrowded. You know, it's just marriage. You have to find a way, you know, okay, sorrow. Maybe there have to be something you have to be doing to get out of the house from the morning and come back like maybe late afternoon or evening, like maybe 4 5 o'clock. Maybe, you know, we have to rearrange everything and, you know, please just go home. Mo sure ṣé kí n pè wọ́n kí n sọ pé mo ti rí ẹ mo ní tẹ́ bá try ẹ̀. Ẹ̀yin náà lẹ sọ wípé ó ní bá ṣe ń jà. Ṣé mọ̀ pé tó bá pẹ́ mi mo ṣẹ̀ ọwọ́ yìí máa fi style ká mi bọ̀ tó bá pẹ́ yìí lẹ ṣẹ̀ mi tẹ́ lọ dalẹ̀ mi. Ṣé mọ̀ pé mo máa ń mú yín gan sókún báyìí ni kí n yá run sí mi lọ this time around. Ẹ̀rọ mi fine but mo mọ̀ pé ó máa figure out later. Mo ní ó wà too busy right now he cannot figure nothing out. Mo gbọ́ ní kí ni wọ́n ti fẹ́ pè mí pa every 30 minutes ṣó ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ó ní pé òun fẹ́ escalate lọ́dọ̀ dájú o pé bọ̀ tóun ò bá ti gbọ́ ọ̀rọ̀ ìyàwó lálẹ́ títí di nǹkan tó bá ti ń wọ bí aago 11 alẹ́ mo máa pe àwọn parents ẹ̀ ní pé mi ò mọ bí tí ọmọ yín sá lọ ìnà kó má di wípé bóyá ìnà mo ní ẹ jẹ́ kó pe àwọn parents mi. Ìwọ́n mi ni ṣé o tún fẹ́ kó kàn mí bàbá bẹ pẹ̀lú ilé ètò ìṣẹ̀lẹ̀ ẹni ọ̀rọ̀ èèyàn ṣe do I look like I care? You know I don't. Ẹ̀gbọ́n mi ó ṣáà máa lọ lé lọ́la mo ní mo ti bọ̀ kí n má sọ fún wọn ẹ má sọ ó máa lọ́ mi lọ́fun àní ẹ má sọ kankan ṣé ọmọdé ni are you a pikin? Stop it. Bí ẹgbẹ́ rẹ̀ dáhùn pé so mi ò ní láti pè wọ́n mo ní ẹ má pẹ́ ní bọ́dì gbogbo aṣáwà lórí tẹ́bù aṣáà jẹun the next thing tí mo máa gbọ́ ni wípé iyùn mi tí mi ò bá rí ẹ lé títí kan aago kan lọ́la má sọ pé mi ò wọ́n ẹ
oúnjẹ tó wà lọ́wọ́ mi dẹ̀ sùn mo jù kẹrẹ sí ẹ mo ní mi ò ní escape route honestly. Mo ṣe pé ògùn ni ẹ pé did you tell him anything? ògùn ni sórí mi ò sọ nǹkan kan náà mo kàn sọ wípé kó má wọrí pé o máa délé lọ́la. Mo ní ayé ẹ ti bàjẹ́ ò lè parọ́ fún àbúrò ẹ̀ kó kò parọ́ fún àbúrò ẹ̀ pé ṣebí some people will kill for their sister mo gbọ́ tó yàn bá fẹ́ hurt I can do that but sórí má bínú mi ò sọ náà mi ò sọ pé mo mọ ibi tó wà mo kò dáhùn mo kò sọ fún wọn pé títí aago méjìlá sí aago kan lọ́la pé wàá délé padà mo ní nǹkan ó ní nǹkan tó ń sọ yẹn mo ní get the fuck off my phone. gbogbo fóònù torí mo tí mo rí akíní kò lè call international kò lè ṣe anything náà random local area náà ni you understand because the phone is not registered nothing is the phone gan kò ní access to the internet nothing so I have to be using Tade's phone to call my brother and mo ṣàṣe mo ní Tade mo ní má yẹn ti rí mi o Tade ni ṣé o rò bóyá oògùn kò ní lọ fún yín lọ́kàn balẹ̀ pé kó má wọrí pé wàá délé ni bóyá nǹkan tó gùn ṣe yẹn ó dẹ̀ figure out kò síbi méjì because ọ̀rẹ́ wo ló lè lọ sọ́dọ̀ ẹ̀ ní Nàìjíríà èèyàn kan lóṣù náà ní Tade torí ẹ̀ náà ṣe wá ẹ̀ débi ìgbésò tó bá ti di àárọ̀ èmi fúnra mi máa gbé padà sílé ìrìnà máa jí kúrò lé bóyá bíi 6 o'clock torí ilé tó ti fún wa ní time traffic dẹ̀ máa wà lọ́nà díẹ̀ because ìdájí ṣì ni so ọkọ ẹni ẹ má tẹ̀ wọ́rí ẹ má yọra yín lẹ́nu tó bá ti di 5 o'clock bá àwa mẹ́tẹ̀ẹ̀ta la máa tẹ ọkọ̀ létí là ń lọ mi ò sùn mọ́jú èmi àti Tádé lájọ sùn mo kàn ń yí lónìí pé màá tún ní hug mi ẹ just don't even breathe tó bá possible mo gbọ́ wo ebi kọ́ mo kó bẹ́ẹ̀ o mo ní láti mí mo kàn ń kéènì that was my week mo sá kúrò nílé wọ́n lé mi padà sílẹ̀ ìgbà tí mo bá délé Adétáwò tẹ̀ bá mi sọ nǹkan kan my junior mi bọ́lá ó kàn wò mí ni kò sọ nothing mo wá bá gbogbo níbi tó ti jẹ lunch ṣe rí orogún mi yẹn tí mo rò bóyá ó máa ṣe gbogbo wọn nobody say anything mo ní láti máa bá wọn sọ pé I'm home kìíní kan wọn tẹ̀sán náà sí Adétáwò kí Tádé wọn kí ọkọ wọn pé òkè kán jókòó pé mo kú sí jollof rice kí n tó lọ ibi kan kú serve everybody so tó ibi jollof rice náà làwọn náà ń jẹ lọ́wọ́ wọ́n ṣáà serve everybody mo ní èmi kọ́ Adétáwò ní òde serve oúnjẹ mo ṣe ń wọ ẹ̀yìn lórí agbókè lọ kó kọ́ lọ kó àwọn ọmọ ẹ̀ kó kọ́ lọ ṣe the right thing as a mother kó yẹ̀ṣẹ̀ wá padà wá kí yẹ̀ṣẹ̀ wá nú ẹ ní ọ̀rọ̀ tí etí ń gbọ́ tí ikú fi di kiri kan ṣáà pé Tádé ní pẹ̀lú ọ̀rẹ́ mi ṣọ́tọ̀ ọgbà why you being mean to me mo ní tó bá tún sọ̀rọ̀ tó bá sún ẹ má gé ẹ̀jẹ̀ ni don't talk to me o gbogbo má bínú. mo ṣáà gòkè and the funniest thing the children will not even cry àwọn ọmọdé like they have not seen you nobody they just have this happiness in them and they were so happy mo ṣe gbé wọn lẹ́yìn sí mo bá wọn so anyway so that was how I did myself so me and my husband we're not really talking right now yàtọ̀ sí kọ́kọ́ pé ṣó wa okay báwo ni ṣẹ́gun tẹ̀ wá okay bye we're not talking kò bò tẹ̀ bá mi jà pé kí báyìí mo fi ṣe bẹ́ẹ̀ yẹn kò ṣe nothing kò question mi kò query mi kò nothing he just kọ́kọ́ pa mí tì ní. He will call he still call the same time he calls tí nǹkan bá ṣẹlẹ̀ bóyá every 1 hour most times every 2 hours to 3 hours bó ṣe máa pè nìyẹn tó ń bá ti gbọ́rọ̀ wọn ní 3 hours bó máa pè ní ṣé ó wà okay máa gbọ́ tó bá lè sọ̀rọ̀ kò ní gbé but àwa text mi so that being said that was how we were.
ẹ yẹ ká bọ́ sọ̀rọ̀ màmá tí ó sọ wípé ọmọ wọn mú wọn lọ sí Houston, Texas. Pé màmá yẹn sọ pé wọ́n lu àwọn gbọ́ ọmọ òun lu àwọn ọ̀rọ̀ lọ́rọ̀ Ọlọ́run má fi gbá wa lẹ́nu. Olúwa gbọ́ pẹ́ wa àti fẹ́ garu sí nǹkan tí ó kàn wá. Ṣé rí nǹkan tí mo notice tí mo get to understand nípa scenario woman yẹn àtọmọ ẹ̀ ni wípé the base of bí àwọn two brothers yẹn bí wọ́n ṣe sọ̀rọ̀ lórí show Talk to Be. Lady B, honestly, I'm highly disappointed in one thing. I'm not talking about your show. I'm talking about something else totally now. I will explain it to you. Give me a second. I was expecting you to promote boss lady more than you are. More bóyá mama bá, advert. Báwo lẹ ṣe máa ṣe àwọn tó máa bá yín polówó yẹn ipe bóyá wàá even gan kò kàn máa constantly ìwọ fúnra rẹ kò ṣe. I know that some women, they don't have this gidi in them. They don't they're very laid back, but ìwọ náà kéré ọmọ ṣe content there a little bit around that boss lady, because a lot of mothers, a lot of children, they need to learn some things in that boss lady movie that you did. If you don't not know that movie, ẹ̀kọ́ gidi wà ńbẹ̀. You did not promote it. Mo tẹ̀ tún lọ sí ìgbà tí mo wo show ti màmá yẹn tán. Mo tẹ̀ ní pé kí n lọ wá many views boss lady movie yẹn ni. Mo rí pé kò tẹ̀ tí wọ 1 million. Kí ló ń ṣe? The movie that's supposed to be like in 5 million. Do you know how many lessons in that movie? Kò dé yí ẹ. Ọmọ a lot of people máa ń ṣèkà. Ọmọ àrò bóyá àwọn máa go score free with it. Tó tẹ̀ pé àwọn èèyàn pé kó máa ṣe content, ó lè yọ àwọn clips kọ̀ọ̀kan tó jẹ́ pé ó make kíni kó máa post ẹ̀. Àwọn clips kọ̀ọ̀kan bóyá bíi 30 seconds 1 minute bóyá bíi 2 minutes. Tó bá kọ́kọ́ fẹ́ tease wọn kọ́kọ́ lọ wá bíi party bíi tí ó lè join àwọn bíi bóyá bíi 30 seconds ní different scene tó mọ̀ pé ó solid gan tó mẹ́kọ̀ọ́ kó join ẹ̀ mọ́ra wọn kó post ẹ̀. Kó tó wá máa fi àwọn captions tó jẹ́ pé wà captivating sí kó wá máa jù wọ́n bẹ́ẹ̀ yẹn ọmọ àwọn èèyàn á wò ó. Because I'm not gonna lie to you, my husband ended up going down because nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní rojọ́ ìjọ́wọ́ náà ní ṣe last month ní mi tẹ̀lé nígbà tí mo wò náà mo ṣáà sọ fún mi pé I watch one movie of Biola ìwé boss lady ní pé kíní kan èmi àtọkọ mi àtútù movie yẹn wò. Wọ́n wá ní kí ló dé tí àwọn èèyàn máa polówó ẹ̀ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni tó ṣiṣẹ́ náà ìgbà tóun náà kàn sọ lórí iṣu ẹ̀ ni pé go and watch my latest movie. Mo ń mèmé kẹrin mo fi ẹ ṣe ẹ̀yẹ gan ni kò ṣe pé mo ń mè go and watch my new movie talks to lady boss lady, my latest kini now showing house material. Mo rò pé kí ló ṣe bọ̀dá yìí sorry sister ìṣàlẹ̀. Anyways, you need to you need to really advertise your movie just like people are talking about your show. They also need to know that you're also an actress, you're a producer, and you're a writer. You need to let people know your talent, what you mi ò gbóyìnbó ṣàtìyẹ bẹ́ẹ̀ yẹn. Anyways, ṣe nígbà tí àwọn two brothers yẹn tó ń sọ̀rọ̀, the first thing I first grabbed is that maybe there's a little resentment. Hear me out. The man said that ìgbà táwọn ń bọ̀ táwọn kéré pé wọn ò bí àwọn dà káwọn tẹ fọwọ́ kan àbúrò àwọn láre yẹn. Wọ́n ní wípé mọ́mí àwọn máa kẹrin. Eléyìí tó jẹ́ the senior brother ó ní bàbá ọ̀tọ̀ ló bí òun but the same mother. Ó wá dàbí ọkọ tí mọ́mí yẹn ọmọ jòjú ó dàbórúkọ woman yẹn nìyẹn grandma yẹn ọmọ jòjú ó dàbórúkọ wọn nìyẹn Odùsọ̀yà ọmọ jòjú Odùsọ̀yà if I'm not mistaken the name. Wọ́n ní pé ó dàbí woman yẹn ọkọ tó padà lọ fẹ́ òun ní
Mr. Man tó kọ́kọ́ sọ̀rọ̀ ní ọ̀dọ̀ talk to be yẹn ó dàbí first ọmọ tó ń bí sílé second ọkọ wọn àbí second ẹni tó lọ fẹ́ dẹ̀ nìyẹn. Because some things happen in life that women will have a child and they end up not being with that man. A lot of things, a lot of àwọn ọkùnrin tó rí wọn ò pé náà máa ń believe wípé ìgbà tó o ti bímọ rí yẹn definitely worth nothing mọ́. Circumstances tó jẹ́ wípé ó máa ń kọjá òye obìnrin míì máa ń fà tó fi máa bímọ kó tó di pé ó lọ marry gangan. Àdẹ̀gbọ́ pé wọ́n sọ pé màmá yẹn pé ó tún fẹ́ ẹlòmíì. So definitely ìyẹn ọkàn mi. So ẹni tí the second child wọn tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́dọ̀ Lady B yẹn, the way he tried to speak more intelligent and try to kind of like only want to present what need to be presented or what people need to hear or kongbosha. And I love some questions that Lady B was throwing. You understand? So that it will be more of like transparency, nothing being hidden, nothing being like, okay, I love how she was throwing the questions. And also, I felt a little bit of anger in him, but not present it, let it out. But Sherry, our firstborn won't give a fuck. The second guy tó jẹ́ first born mọ̀mọ́ yẹn ibẹ̀ yẹn gangan ni mo ti rí clarity pé resentment wà ń bẹ̀. Hear me out. Ẹni tó kọ́ sọ̀rọ̀ sọ wípé bàbá yẹn ó stubborn. That's not stubborn. That's wickedness. If somebody present who they have when they only pay, I can tell you this for a fact because Shemo, wọ́n ní kò lè ló mẹ́sàn lè tọ́ lórí àpáta. Ṣé ojú lásán ò ṣe wèrè? Ìwọ tó bá ní ìkan nínú tó jẹ́ wípé lójú lásán, there's this thing called veil. You understand? That tó bá wà in your right senses, àwọn something tí máa wà tó yẹ pé máa cover ẹ̀ láti ní pé bí àwọn Yorùbá lè máa sọ pé bí kéèyàn ní shame àbí ìtìjú àbí kò ní ìbẹ̀rù. I don't know nǹkan tí Yorùbá lè máa pè náà, but èmi try láti relate ẹ̀ pé bí nǹkan tó, but to me it's a veil covering your emotions so that you don't overreact. Mo mọ̀ pé máa ní àwọn tó bá ní òyìnbó tó ń pè ní psychology. You understand that it will help you to like, okay, you know what, má jẹ́ sọ nǹkan bá járe torí o ò fẹ́ wà exposed. This is who you are deep down inside. But when you're drunk, ọmọ gbàgbé whatever nǹkan tó wà ní brain ẹ ló máa showcase. Because at that time there's nothing you don't kí ló ti máa pe kíní yẹn like nǹkan tó jẹ́ pé lè jẹ́ kó ní pé kíní yóò da kíní kò da ṣé kí náà tẹ̀sí pé ní model kíní or something kò sí bẹ́ẹ̀ mo ti lose. Is drunk, is kò really function lọ títí ó kàn function based on the truth ni like exactly what's suicide of you torí àná sọ pé nǹkan tó bá wà nínú ọlọ́tí ló máa pa ọlọ́tí máa pa mọ́. You understand? You will say exactly how you feel without any sugar coating because at that point your conscience is not really consciencing. You understand? Your kíní kan kò really work out kò ẹ̀mí gan gbóyìnbó àárọ̀ kò láwa gan brain mi gan ṣì ń wake up lọ́wọ́. Anyways, nígbà tẹ́ sọ wípé ó yọ pé ó ṣílẹ̀kùn sílẹ̀ ẹ wá tilẹ̀kùn mọ́ síta ó wá ń ṣe kínní ó wá ní pé òun máa dáná sunlé àwọn aráalé wá bọ́ síta wọ́n ṣe gbogbo ẹ̀ ó wá sọ pé ṣebí mo kàn tí wo ìwọ ni ìwọ tó yẹ pé tó bá sùn mo kàn máa wò ẹni ìwọ tó yẹ pé òun ti pa tipẹ́tipẹ́. There more to the story of any child acting out. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. There are two ways tó fi máa ṣẹlẹ̀. Àwọn ọmọ kan wà wọ́n ní òbí wọn sínú kan tó wálé ayé o. Ṣé rí ọlọ́mà mi tí ní gbé lọ sí ọ̀nà spiritual right now. Ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn lè understand. But mo máa gbé dọ́dọ̀ spirituality o. The first tó máa kọ́ sẹ́ ni pé orú ọwọ́ wo lẹ fi mú ọmọ yẹn nígbà tó wà ní kékeré.
For a child to be so resentful like that, they have to be underlying hatred, underlying anger, underlying unspeakable things tó jẹ́ pé bóyá ẹ ti lè ṣe àbí tó ti ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé bóyá wọn ò defend ẹ̀ àbí wọn ò help ẹ̀. A lot of people will see somebody being resentful, angry, every little thing want to spark up, every little thing want to bury, every little thing want to flare up, every little thing. You do not understand what is there. That's their coping mechanism. Pẹ̀lẹ́ olóyìnbó sọnù. Ṣé mechanism. Fòyìnbó lẹ̀ fáwọn tó ní. Pẹ̀lẹ́ ọmọ Èkìtì ọ̀gbóyìnbó rárá. Pẹ̀lẹ́ ṣáà sílẹ̀ kan gbọ́ná. Bó ṣe máa cope nìyẹn, they cope with that like okay kí orú nǹkan bẹ́ẹ̀ kó má tún ṣẹlẹ̀ sí wọn mọ́, so they be in this defensive mode all the time. Mode mo pe o, MODE mode all the time that kí nǹkan kékeré tó ṣẹlẹ̀ báyìí wọ́n á ti máa show pé mo ti dàgbà ń sìn kò sí nǹkan tẹ́ lè ṣe mọ́, mo ti èmi lélẹ̀ kíní kan, you understand. I'm looking at it from that area, but the way tí àwọn méjèèjì yẹn ṣe sọ̀rọ̀, it seemed like it was nothing like pé bóyá wọ́n yà sọ́tọ̀ or bóyá wọ́n máa sọ̀rọ̀ sí anyhow or bóyá wọ́n even gan man tán dàgbà yẹn tó jẹ́ first born màmá yẹn tó wà ní show yẹn tán sọ̀rọ̀ second yẹn náà sọ wípé the way tó ṣe máa bá mọ́mí àwọn gan sọ̀rọ̀ pé àwọn náà máa wípé àwọn náà máa táwọn bá wà níbẹ̀ àbí táwọn bá wá kí wọn náà máa sọ wípé ṣé màmá ẹ̀ náà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé ọmọ yẹn ò lépo lójú láti kékeré. That being said, àkẹ́bàjẹ́ kò ń ṣe pé kọ́kọ́ ọmọ bàjẹ́ náà kí tó ní wọ́n sọ pé mọ́mí àwọn tó ní action lọ́wọ́ pé máa bá wípé ṣé àwọn bẹ ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ kíní kan kí ló dé tẹ̀ kí àwọn ẹgbẹ́ kíní kan gbà ó. Torí àìgbẹ̀ yẹn ṣe wà a little kind of somehow to me that okay tí màmá yẹn bá ń ba wí tó dẹ̀ ṣe máa sọ̀rọ̀ sí màmá yẹn ní àwọn tí màmá yẹn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí títí tó fi dàgbà tó fi wá di nǹkan tó fi wá di gàgàrà tó di ìrókò tí wọ́n lè ká ọwọ́ ẹ̀yìn ọ̀yọ́ kínní tì ní tẹ́ bá yọ búrú tẹ́ bá yọ kí ló ti bá pé kínní yẹn tó bá fi rẹ́ ìrókò ẹ̀ ó máa balẹ̀ ni nǹkan tẹ́ bá kàn bá nínú ẹ̀ ní kẹ́ fara mọ́. So that's what I'm thinking, like there have to be something else. But I also realized that the firstborn is really furious. Ẹni tó sọ pé òun máa gbé tó bá wọ Nàìjíríà ni pé òun sì máa fọlọ́pàá ká. Eléyìí tí kò sọ̀rọ̀ tó kàn try láti wà bí wà ìlérò English yẹn tó ṣe bẹ́ẹ̀ ni pé wà diplomat sọ́mọ bákan báyìí pé òun ṣe oníjàgídíjàgan bó ṣe ń ṣọwọ́ mo mọ̀ pé ó dàbí ẹni pé kí bàbá yẹn wà níwájú ẹni kó rọ́ṣìn ẹ̀ṣẹ́ bò kó pọ́ǹchì wèrè bẹ́ẹ̀ ni máa kú kí wèrè kọ́kọ́ sọ pé wọ́n gbé lọ sí gbóbi wàhálà tó wá jẹ́ pé mi gan ni màá lù tiẹ̀ pa. Anyway, the way tó fi ṣọwọ́ you will know that the anger is like filming up, but social because you can tell when somebody is angry and they don't want people to know that they're angry lọ́wọ́ bó ṣe máa ṣọwọ́ wọn. Yeah, akọni school it's called body expression. you figure it out, Shani. Or sometimes ẹlòmíì tó bá jẹ́ pé wọ́n ń ṣe èèyàn tó jẹ́ pé wà physically violent wàá máa rí bí wọ́n ṣe máa ṣojú the facial expression you will tell that pé àwọn eléyìí wọ́n film up lọ́wọ́. ṣe nígbà tí màmá yẹn wá ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn kọ́kọ́ dáná ìyẹn first born yẹn ó ní pé glasses táwọn ti rà fún màmá láti ìgbà tán ti kúrò 5 years ago ló ṣì wà lójú màmá nígbà covid. But kọ́kọ́ tí ò yé mi ni wípé wọ́n ní pé ìwà òkè ń foni wá sílẹ̀ màmá yẹn mú rú ọmọ tọ́mọ yẹn jẹ́ náà why tó fi máa agree láti lọ bá gbé. I don't understand ni o. Àwọn ọmọ tó bá ti bí o ti mọ̀ wọ́n ní káwọ́ ó ti mélé tó máa jẹ́ pé ọlọ́jọ́ alẹ́ ó máa fojú ẹ̀ ráre wàá ti mọ̀ wàá ti mélé tó jẹ́ pé ó máa tọ́jú ẹ̀ wàá ti mélé tó máa kẹ́ wàá ti mélé tó máa gẹ̀ ẹ́.
A lot of mother believe that pé the children is out of the country tó bá wá mú wọn inú wọn máa dùn. Ta ló sọ fún ẹ wípé ìwà tó wà lọ́wọ́ ẹ̀ kó tó kúrò ní Nàìjíríà tó bá wà lókè òkun kí ló dé tó rò bóyá kò ní wùwà the same thing. Ẹ ti máa wọ pé ìlú tó ní òfin tó ní ṣebí ẹ̀rọ bí wọ́n máa yọjú lẹ́yìn káàkiri lójoojúmọ́ nílùú òyìnbó pé ẹ pẹ̀lẹ́ bá rẹ ṣe ń ṣe bí o ṣe ń jẹ ṣe ẹ mu ṣé ẹ lura yín ṣé yẹ ò jẹ yín. No, they don't do that. They don't poke nose unless if you invite them or outside and return invite them nìkan ló lè máa investigate fún rẹ. If not ni kò sí lè tó gbà wọ́n. Another thing ni wípé they say that home office are not doing anything about it. Ẹ má gbàgbé wípé ẹni tó bá ní charisma ọlọ́run ní jẹ́ ká pàdé psychopath o. Sociopath is different than psychopath. The man láre tán ṣe describe ọ̀rọ̀ lọ́rọ̀ ò ní gbá wa lẹ́nu because mo ṣe lọ ganu sọ̀rọ̀ bọ̀dá mi Látìfù lọ́jọ́ kí àròká tó bọ̀ pé ẹgbẹ̀rin ológun ni dádì wa. Mi ò fẹ́ ganu sọ̀rọ̀ lọ́rọ̀ téèyàn ọ̀nà ẹ̀ta so mo kàn ní ó lè bóyá màmá yẹn níbi tí màmá dé torí wọ́n sọ pé màmá ò lè communicate and that's one thing that I think that Biola did not get. Bóyá ń sìn bóyá àwọn ẹlòmíà ti máa explain fún pé you need to understand this. Sórí àwọn èèyàn lè rí ibi tó jẹ́ pé wo ti ń ṣèkà fún èèyàn tó bá yẹ pé ẹni tó ń ṣèkà fún ẹ̀yẹn tó bá ní charisma ó lè get away with it. Ó lè tó bá ti rí pé notice pé bóyá àwọn èèyàn fẹ́ máa notice ó lè bẹ̀rẹ̀ sí máa ṣe pé I told you don't do that, oh now you're hurting yourself. Òun ló ṣẹ̀ṣẹ̀ hurt ẹ̀ tán o but because ó ti rí pé nobody really seen him or her doing that tó dẹ̀ mọ̀ pé kò sí bí o ṣe lè communicate for yourself tó dẹ̀ mọ̀ wípé relation tó wà láàrin ìyá àtọmọ ni. You see now kíní kan tó bẹ̀rẹ̀ sí táwọn yẹn bá sọ pé but ìyá tó bá ní that's I always try to prevent her from hurting herself. You see she's a little àwọn yẹn tó ibi tí mo kọ̀ bóyá ẹ ti gbé English gbára èmi náà gbọ́ English o wọ́n sọ pé màmá wà mentally stable no ẹ fẹ́ sọ wípé wọ́n sọ pé màmá wà mentally unstable. That's what I think that you guys were trying to say. Yes, ó lè sọ wípé torí ẹ̀ ló ń ṣe lọ mú màmá pé you see she's a hold nobody is there to take care of her I don't want her to be roaming around how Nigeria is ta ló mọ orúurọ́ tó ń pa fún wọn bẹ́ẹ̀ that I'm the only one she got and she's not really well I'm trying my best ta ló mọ̀ tí wọ́n dẹ̀ sọ pé tán máa ń bèrè ọ̀rọ̀ lọ màmá ń ṣe màmá ké. Mama so anyway you see she's used to Nigeria but nobody is taking care of her there and I'm trying to make sure that she's still I'm trying my best I'm clinical so please pardon her anytime she show up please just call me please clinical ta ló mọ̀ bó ṣe ń handle wọn ní home office ta ló mọ̀ bí àwọn ṣe máa communicate máa pẹ̀lú àwọn ọlọ́pàá yẹn àwa yìí ti rí kéèsì rí tó jẹ́ wípé nígbà tí mo ṣe counseling I went to a building ìgbà yẹn I rent ilé kan fún bọ̀bọ̀ kan tó yẹ kó ti ń wà okay but twice a week a máa yọjú sí láti make sure pé ó ṣì wà ó ń take medication ó wà okay. I got to the building that day mo ṣe wà ní elevator no kí elevator tó dé elevator yẹn bọ̀ láti ground floor kó tó dé lobby tó ti fẹ́ gbé mi lọ sí ọ̀dọ̀ patient wa mo dẹ̀ ń gbọ́ ariwo nígbà tí kó tó di pé elevator yẹn open ìgbà tí máa wọlé ọkùnrin àti obìnrin náà wà níbẹ̀. If you see the way the man was holding that woman so tight ló ń kiss ẹ̀ lọ́rùn ló ń kiss ẹ̀ lójú but because èmi mojú mo mọ́ra mo dẹ̀ mọ̀ when somebody is being mo kàn ní are you guys okay? The man was like oh yeah how love birds kìnìún kan the girl was like I know that okay you're being abused but none of my fucking business. And then I'm going to 14th floor. 13. I was going to 14th floor, but literally it's at 13. But we're going to pay 13. North America they have this weird connection with number 13, especially in buildings. They don't name any floor. Is it like when one if nearly 13?
Most buildings, means probably all of them, but the ones that I've entered, you will not see number 13. But anyways, but new building, the one calling you, but your mama need number, but they have weird connections with the number 13. They believe it's a bad luck, it's a devil's flaw. I've heard it all. Okay. I was going to 14th floor. Literally it's 13th, but 14th floor. Àwọn èèyàn dàbí wọ́n lọ sí 16 torí ṣèmọ̀ tó bá ti click floor. So we got to 7th floor, 8th floor. Mo tún nara mo ní, you know what, I actually don't feel like she's okay. Why are you holding her? Ṣèmọ̀ kókó ọkùnrin fọwọ́ kọ obìnrin lọ́rùn so tight, wá mọ ọwọ́ ẹ̀kẹ́ yọ fi wà mọ́ra. Bẹ́ẹ̀ náà ló ṣàn kiss ẹ̀, lọ́rùn ṣe gbogbo ẹ̀, but ẹ̀kọ̀ọ̀kan tí yẹn bá feature rẹ̀, you understand, you can tell like pé he's doing something else. And then I said to him, I'm like, leave her neck alone. But hey, listen, bitch, mind your business. Money, you see, you have anger issue. You could have said, oh, why, but now I realize that, yes, I actually seen what I'm saying. What is wrong with you? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣe fògànà lọ́jọ́ tá a wí, ọlọ́pàá ṣàwákò gbogbo wa. But the funniest thing about this motherfucker, when the police arrived, because they're white and black, when the police arrived, he said that I'm the one who tried to cause a problem. The girl now, she's not even saying much. You understand? She just crying. She was like, and then her English is not that good. You understand? Àwọn ọkùnrin tó máa lọ sí àwọn foreign countries láti lọ fẹ́ obìnrin because lọ sí ẹ ṣàmù àwọn ìlú tí wọ́n ṣe funfun náà bọ̀ kọ́lọ̀ wọn fẹ́ jọra wọn, ó ti yé yín bẹ́ẹ̀. Ibo ni ọmọ yìí gan ti wá? Somewhere in Thailand ni gẹ́gẹ́ ti wá náà. She was like, the police was asking if I was the one who's harassing them, because that's how he was telling them that I was harassing, and I started pulling his girlfriend and, blah, blah. And they asked the girl that who is, they were trying to communicate. Thank God. Nígbà tí wọ́n gba badge mi, wọ́n gborúkọ mi. And my work badge is on me. They took my badge number. They, went to the system. They, me on the record alone. Then so, and they came back. They were like, oh, you're so money, yes, and ẹ má gbàgbé o, mo lọ sọ́dọ̀ patient mi lókè tó ti retí mi for 2 hours. Níbi tí mo ti lọ gàrí sí nǹkan tó kàn mí o. And then, money, you know what? The girl cannot, express herself, and the job that I do. If I do not say, I will not say anything. Money, of course. And the guy was just going, and he's a really white guy. He's not even a Canadian, European white. Canada. So more, I want to attend. I want to look the white. So what's inside there? I want her arrested, and I'm pressing charges for harassment and disturbing the peace of my girlfriend. I'm like, what's the best? And I'm like, don't worry, we'll handle everything. Money, you know what? For the benefit of a doubt, you have a Japanese guy somewhere as a police officer. Please, if you don't have, I have one's number. Oh, no, don't worry. Let's go to 2 division. But I pay division. I said the guy can one. Ìyẹn ló wá communicate fún gẹ́yìn. Ṣé nígbà tí gẹ́yìn wá sọ fún yẹn pé kó ṣe èèyàn òun, police officer yẹn wá ẹ̀mọ̀ àwọn ọkùnrin ni ó wá sọ pé only the girl said that we should open her back. Mo ní I will help you. Mo ṣe ṣe yẹn cigarette burn, pinch, mouth bite ní gbogbo ẹ̀yìn gẹ́yìn. Cigarette kẹ́mọ̀ kan kẹ́yìn mu sìgá tó kó fi neat ẹ̀yìn èèyàn. Ó ń gé yẹn jẹ bruises all over her. Like the guy start asking, tẹ́bárí the white guy ṣe mọ̀ pé ó bẹ̀rẹ̀ sí ní ọlọ́pàá ni ó ń bì. Mo kàn wọ́n pé dàbí ilé rookie lélẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. He could not stand how disgusting the girl's back. Oh my God. First of all, mo ti fẹ́ mind the business mi jẹ́jẹ́lí, but something inside of me was like, no. If you see
ọmọ yẹn tó wà wọ turning lọ́jọ́ yẹn aṣọ bó ṣe ń wà mọ́rùn tó ń ṣe yẹn ó máa ń fa nínú elevator níbi tí mo wà ó tún fa kíní ẹ̀ sẹ́yìn ó tún gégé yẹn fresh teeth bite gbogbo apá ẹ̀ because at this point wọ́n á ní láti bọ́ síbi ọ́fíìsì ibi building yẹn gògó níbi àwọn superintendent office we need to go there wọ́n ní láti fún wa níyà ọlọ́pàá kìíní yẹn ṣàwà ń bẹ kẹ́yìn á ní láti bọ́ aṣọ sweater tó wọ̀ sọ́run ó wá kó bra nìkan ìfisí gbogbo bọ́ọ̀dì ọmọ yìí ẹ má gbàgbé pé kó tó bá yẹ pé mi ò ní profession tó yẹ pé mo ní credibility ni I would have been arrested but Yorùbá continue láti máa abuse again but because they check my information they check where I was wearing my work badge they know that that's my job. Bá ṣe rescue girl yẹn ta ló mọ nǹkan tó sọ ta ló mọ orú charisma tó fi ń gbé wọn ní home office ta ló mọ nǹkan tó ń communicate pẹ̀lú àwọn officers tó fi di wípé màmá yẹn ṣì wà ní under roof ẹ̀ imagine kí ìyá tó bíyàn sínú kó máa lù yá kó máa bọ́ sókè lù yá ẹ̀ kó má fún ìyá ẹ̀ lóúnjẹ mo wá tún ro nǹkan kan mo wò ó pé ṣé kò ṣe pé ó ti gba life insurance lórí ìyá yẹn tó jẹ́ pé ó fẹ́ kó sọ pé màmá yẹn kúkú natural death but tó jẹ́ pé ó torture to death ni a wá gba insurance lórí ìyá oníyà abẹ́mọ̀ pé àwọn a lot of people do it they will control insurance on your head and still make people think that you are the problem. Ta ló mọ nǹkan tó ti lọ fìyà yẹn gbà ìyá oníyà arúgbá lọ ṣiṣẹ́ wàá gbowó ọwọ́ ẹ̀ open bank account fún ní jẹ́ kó rí id card passport expire you did not renew it wọ́n ní pé kí ìyá máa padà sí Nàìjíríà you don't want to do it kí ló okay another thing ẹ jẹ́ fi yẹn lẹ̀ ẹ jẹ́ kí n gbé lọ síbi a little bit of spirituality ṣé kò ṣe pé màmá yẹn gan fúnra rẹ̀ ó ti bóyá ex ẹ̀ ní máa yẹn gan ní ayé wọn lọ́hùn lọ́jọ́ kìíní àná bóyá màmá yẹn ṣe nǹkan tó jẹ́ tíyẹn wá ní pé máa padà wáyé wá wo ọ̀dọ̀ ẹ gan ni mo máa gbà wá máa ṣú ẹ ní ṣége bá ń ṣá àbí kó jẹ́ wípé màmá yẹn láyé kan náà lọ́rùn àbí láyé ilé bóyá ó ti ṣẹ̀ síbi tó ti yẹ kó ṣẹ̀ nígbà tó wà kékeré tó jẹ́ pé nǹkan kan ti tọwọ́ ẹ̀ pààyàn kíyẹn wá sí ìbínú wá pé máa ṣú ẹ bó ṣe ń lọ oríṣiríṣi ẹ̀dá ló wà láyé o ṣẹ̀dá àwọn kan wà wọ́n wà revengeful mi ìgbóyìnbó ẹ̀ máa bẹ̀ mo ti fẹ́ kálé yín lọ́dọ̀ ní pé kéyìn yẹn strong ẹ̀ revengeful má sọ mọ́ tó jẹ́ pé wọ́n máa tó jẹ́ wípé wọ́n lè nu ẹ sínú fún life to life tó jẹ́ pé tó bá máa padà dé ọlọ́run máa ń jẹ́ ká ṣàgbákò ẹ kàn máa wọ́n dà pé gbogbo nǹkan náà fún ẹ nìyí kí ló dé títí ẹ fi wá rí bèlè ẹ tí rí àwọn ẹlòmíì tán máa bímọ tó dẹ̀ jẹ́ pé wọ́n kàn dictate wọ́n for no reason wọn kàn láìka ọmọ yẹn ni àbí ẹ rí ọmọ tó jẹ́ pé wọ́n fún ní everything for so many reasons kò kàn like anybody ni kò kàn like family bí kókò máa kó wọn sínú wàhálà kó máa ní ayé wọn lára kí ayé gbogbo family bàjẹ́ sí lọ́wọ́ ni ta ló mọ̀ nǹkan tí family yẹn ti kọ́ sí fún tó nǹkan fúnra rẹ̀ ò ní mo rẹ́ẹ̀mí tó ń gbénu àdé máa operate ẹ jókòó síbẹ̀ kẹ́ máa wòran àìmọye nílẹ̀ ayé tá a wà yìí oríṣiríṣi ẹ̀dá ló ń ṣẹlẹ̀ torí ẹ̀ ni mo ti wò pé àwọn ọmọ Yorùbá ọmọ kóòtù òjìrè ẹ ti sọ àṣà àti ṣe nù tó bá bímọ wọn ẹ lọ wo àkọsẹ̀jayé eléyìí tó bá yẹ kẹ́gbẹ́ bọ kàǹkà tí ń gagún láyà fún kó má ti ń dàgbà kó má bẹ̀rẹ̀ balẹ̀ ayé yín jẹ́ ẹ lọ rú o ọmọ mi ìdẹ̀lélẹ̀ kò sí bí wọ́n ṣe àkọsẹ̀jayé tó bá yẹ pé àwọn ọmọ tó yẹ pé àwọn gan mọ̀ nípa àkọsẹ̀jayé ni wọ́n á ti ṣe mọ́ṣẹ́ kan tó wálé ayé ẹ kàn rí i pé rose ni fine lẹ́kọ̀ọ́ rí ẹ máa ní ọmọ gidi àwọn kò jẹ́ pé ẹ̀mí yẹn gangan kò bá wálé ayé òun fúnra rẹ̀ kàn dé láyé nígbà tẹ́mi yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí gbọ́n wọ́n sọ pé àwọn kan wà possess kíní àkàn wọnú ẹ̀ lọ pínpín akọ̀ bẹ̀rẹ̀ sí ní ìwà tó yẹ kó wú ni
èmi kàn sọ ni o, I'm not ruling anything out because kò tí ì yé mi. I'm trying to, mo ti gbọ́ rí náà but ó kàn ilé kò wà somehow pé ìlú òyìnbó ló ti ṣẹlẹ̀, and I know that even Biola cannot photon like why would that man be doing that. Ó sì kò, mo sure because throughout the show tí tó fi hàn, you can still from her, Biola's tone you know that it sound unbelievable to her, like she's still doubting that so possible sha. And how can you be living in òyìnbó o lè ra denture fún ìyá ẹ̀? Ẹ wo glasses tó wà lójú màmá yẹn in 2026 nítorí Ọlọ́run. Ẹ wo bí màmá yẹn gan ṣe rí. Ṣé màmá yẹn sìn ẹlòmíì máa mú ìyá wọn wá sí lóyìnbó tí ìyá wọn bá padà sí Nàìjíríà báyìí àwọn èèyàn máa wò wọ́n ní pé bíi gíláàsì ni wípé màmá lóyìnbó wọ́n máa kẹ́ inú you will see ọwọ́ ọ̀tọ́jú ọkàn wọn á balẹ̀ gbogbo ẹ̀. Màmá yẹn wá look like pé bí ẹni tó máa lọ ń gbàrú ní Yaba, sorry, my 12, my 2 nísàlẹ̀ Èkó lọ́nà nídìí mọ́ta areas. Àbí tẹ bá dẹ̀ lọ sí Ìbàdàn ni area challenge mọ́ra wọn yẹn mọ́ bí ìdí ayẹyẹ mọ́ òkè kìíní kan níbẹ̀ yẹn náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Orú ẹ̀mí wo ló lè máa gbé nù ẹ̀? Òkè wọ́n sọ wípé yòó ń kanra pé màmá ẹ̀ ló lé ìyàwó ẹ̀ lọ, but wọ́n sọ pé ìyàwó méjì lẹ́ ti kọ́kọ́ ní tó ti lọ nà. Wọ́n jọ di ìpínlẹ̀ tí màmá meet. Wọ́n ní pé òkè mo yín ò ṣiṣẹ́, so màmá tẹ́lẹ̀ ń ṣiṣẹ́. Ìgbà tí yẹn wá di pé bóyá ó lù yẹn ni tí àwọn yẹn ò kàn fẹ́ mention lórí show, because when somebody is abusive there always be, no matter who they with, tí kìíní yẹn bá ti gùn wọ́n báyìí, and then ẹni tó ń bóyá dẹ̀ nítòótọ́ mi ò sí ń bẹ̀ ọ̀rọ̀ tí èèyàn ẹni ọkọ lọ́ọ́ máa fọ̀rọ̀ lọ́rọ̀ gbáyàn lẹ́nu. Bóyá ó ń lù yẹn, you understand, tí yẹn fi lọ táwọn yẹn ò dẹ̀ sọ lórí show, you understand, tó wá sì kan rẹ bóyá tí kìíní yẹn bá ti tó ń wáyàn tó fẹ́ punch ló wá kú direct anger sọ́dọ̀ màmá, àbí àdẹ̀ lè sọ bóyá ó feel like pé màmá ò ní pediment o, because a lot of people now that listen to all these motherfuckers that they tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, àwọn tí hunger pé, àwọn tí greenness pé, àwọn tí orí burúkú pé, àwọn criminals tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tó ń pera wọn ní sẹ́ríkì, tó ń pera wọn ní kinní kan, oríṣiríṣi rádaràda ló máa kó sínú family. Àbí bó ti lọ pé àwọn babaláwo fake kan tó ti bẹ̀rẹ̀ sí pé ìyá ẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀, tó wá wò pé bàdí táwọn tó máa fi ìyàwó ọ̀hún jẹ́ ipa mobita rẹ̀ máa kò sí pé ó máa kú sóun lọ́wọ́ ẹni, kò dẹ̀ sí kan tó máa ṣe àwọn ọmọ ò lè wá sí ìlú òyìnbó wá ṣẹ́ ní tì nípa ẹ̀. Ta ló mọ̀? Ìlú òyìnbó, and we're talking about America. First of all, màmá yẹn wọ́n mọ̀ pé ó wà nílùú òyìnbó náà. Àwọn ọlọ́pàá rí wọn ṣe nǹkan kó lọ sóhun ọ́fíìsì, nothing is being done. Ta ló mọ̀ bóyá ó ń gbowó gan lórí ìyá yẹn? Ta ló mọ̀ bóyá ó ń gba full stamp gan lórí ìyá? Ta ló mọ̀ bóyá ó ń gbowó lọ́wọ́ àwọn ìjọba fún ìyá yẹn? A lot of things is there that need to be investigated. And I'm surprised pé wọ́n sọ pé wọ́n ti lọ rescue màmá, but èmi ò tí ì gbọ́ níbi kankan pé they actually fucking arrest that motherfucker. Even kankan sọ pé kò lù ìyá yẹn rárá. The way I saw that woman is so unkept. He needs to be fucking deal with. Láyé ìgbà tí tẹ̀ ń jẹ́ tẹ̀. Kò wá lọ bá mi dọ́rọ̀ ẹ̀wò ní Canada níbi táwọn ọmọ jàmú wá. Wò wá wà lórí wheelchair sí ọmọ máa róòlù ẹni tó bá gbọ́ rólórólóróló bí ọmọ máa róòlù ẹ̀ káàkiri. Orí wheelchair ló jẹ́ bẹ́ẹ̀ wá kọ́ máa róòlù káàkiri. Okay o. Anyways, ọ̀rọ̀ burúkú tó dẹ̀ ẹ jẹ́ ká fi yẹn dẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sí another one. Ẹ dúró náà, kí ló jẹ́ pé igi tútù ló ń wó nínú igbó? Yorùbá movie industry ẹ nílò láti ṣe cleansing. The way tẹ́ ṣe ń ṣánkú ti ń pọ̀ jù o.
èmi mọ̀ wípé kò èèyàn ní gbogbo yín, kò sí ibi tí tragedy ò ti lè ṣẹlẹ̀, kò sí ọjọ́ tí ọlọ́jọ́ bá ní òun máa dé tí ó kì í dé, you understand? Kọ́lọ́mbà má kàn fi ọjọ́ tó pa kíákíá kó má fi mú wa ni. Ikú Tọ́pẹ́ Tèmítọ́pẹ́ yẹn Ọ̀ṣọ́bà ó sì ń ṣe mí kàyéfì because mo rántí ní long time ago táwọn kan máa sọ pé I sound like we sound alike mo àpẹ that tọ́tọ́ lẹ́nu mo wá nísìsiyìí lọ́jọ́ kan ní nǹkan tí mi ò understand nínú ọ̀rọ̀ tí ìkan actress kan náà bọ́ síta tó bẹ̀rẹ̀ sọ pé wọ́n pa ọ̀rẹ́ wọn ní it wasn't a breast cancer that killed her. Èmi kò sọ pé bóyá èmi kò believe pé breast cancer because she was it 2-3 years ago she came out that pé wọ́n lọ ṣe surgery ṣé ó lọ ṣe breast bí ó ṣàṣe surgery kan. Even God, there was a video of her dancing at the hospital. So I mean, after that we did not hear that, but maybe cancer and padà or anything like that. Nothing. All of a sudden, nobody in the movie. Even though I'm not watching a lot of Yoruba movies anymore like I used to. I'm particularly in one section of group of Yoruba movie. Ọkọ mi ti ń pariwo láti bóyá bí about a month or 2 months nsìn pé ká lọ wo ọkàn àlàyé àbí ọkàn ayé àbí àlàyé ọkàn àbí something like that tí Kọ́lá ṣe. I don't know, but part 2 ti jáde nsìn, so I've not heard anyone say that there's part 3 because when I'm watching movie like that I like to watch all the parts together. Bá ti di pé òun wo for example sí mi ò lè parọ́ agbófinró gbà tí mo ti wo part 3 ni mi ti wo 4 mi wo 5 kò ṣe pé bá mi ò fẹ́ wo mo fẹ́ wo but mo rò pé bóyá ó fẹ́ fi ṣe series ni so I paused on it ibi tí ó ti fẹ́ wọnú mọ́tò tó ti shoot yẹn ibẹ̀ tó ti parí part 3 ṣé part 3 ni ibẹ̀ mo wò dé mi ti lọ wo 4 or 5. Igi ayọ̀gọ́ tí mo pariwo lé Kọ́lá kí lórúkọ ẹ̀ dádì ẹgbẹ́ kíní ẹgbẹ́ ìgbà náà ti gbé síta sí mi tí lọ wò. I haven't been watching the movie anyway. The movie tó yẹ pé mo wò tí mo fẹ́ wá ṣe review ní òòtẹ̀ part 2 ẹ̀ṣẹ̀ ìjáde ni but ẹni tájọ part 1 ọmọ tí ayé part 2 àti pé I really sọ̀rọ̀ much so having like other movie tí mo wò mo wo àwọn movie Lady B. The funniest thing ni wípé mi tẹ̀ mọ̀ bóyá mo ka comment or something táwọn kan ti pè Bíọ́lá ní eyín ọ̀ka mo kàn rántí ni mọ́mì Ngozi Ngozi tó jẹ́ kí lórúkọ ẹ̀ Mama G. Ẹ̀yin tẹ́ bá ti wo movie eyín ọ̀ka ẹ lọ wo movie yẹn very interesting movie. Old movie ni o but those are good movies, okay? I still watch old movies. Ìjọ́ wo níbí báyìí like maybe a couple weeks ago mo ṣì wo Kò Tọ̀run ìmẹ̀ni tó lọ lóde lórí YouTube. Anyway, so even go abẹ́lé àpòpá because these days I feel like Yoruba movie is being repeating the same circle, different actor and trying to make a different story, but it's really end up in the same thing, But anyway, borúkọ náà tí ọkọ ẹ̀ kú sínú ilé mi ò wò mo kàn rí advert lórí Instagram ni tó ń feed ẹ̀ ní rice tó ṣe àwọn kan sọ pé it's not the same movie that Sotayo ṣe ni. It's just repeating wo storyline àwọn èèyàn kan àwọn méjì tí mo rò bóyá wọ́n ṣe well I will not put Ayo Kakos aside because but now I feel like Ayo is not really giving us his best àlàyé shake your craft a little bit, Johnny. Anyway, so something that kàyéfì, not something that is so relatable that everybody will say okay it is something that àwọn èèyàn ó máa gbé àwọn èèyàn dé another level ó understand ó máa gbé wa lọ sí another level á gbé wa débẹ̀ pé so too possible ṣá, you understand that's what I'm expecting.
not the story pé ẹ fẹ́ yàwó ẹ ṣe kìíní kan. Láti kìíní mo fẹ́ wò but ọkọ mi ní kí n ní sùúrù pé a máa jọ wò ni pé ó possible kò ní part 3 tí ọmọ mi àbẹ̀bí àti ayọ̀ tó ti bímọ whatever ṣá. Anyways, ẹ má jẹ́ kí dàbí àtẹ̀lọ́. So I haven't been seeing Tọ́pẹ́ in the movie and èmi wá wò pókè bóyá gbà tó ṣe surgery bóyá wá recess life ẹ̀ pókè bóyá kò máa rí bóyá ó ti ń ṣàbíyamọ ṣe mo pé lot of àwọn tó bá ti wà ní lame night bẹ́ẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ sí ní tó bá fẹ́ máa ṣe family sometimes they will take a break. Ìmí lè lọ 5 years ìmí lè lọ 10 years ìmí dẹ̀ lè lọ bí 2-3 years wọ́n máa take a break. So nǹkan tẹ̀mí rò nìyẹn. And then was it 2 years ago tí ó celebrate pé wọ́n ní ó kọ́lé fún mọ́mísí ẹ̀. You understand? So I'm like, okay, so she's doing well. Maybe she have a business. She's doing well for herself. So mo wojú time ni o. Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo dé wa lórí. So I was like, okay, maybe, life is good. Ìgbà tí ó dẹ̀ máa gbọ́rọ̀ síta, wọ́n ní ó lọ fẹ́ pásọ̀ kan. Ìpè yẹn, ipò wá wípé gbogbo àwọn tó ń pè fún múfì pé kò lọ pé máa sọ wípé òun ti dìyàwó pásítọ̀ sí kò ṣe gbogbo bí ló yẹ kó ti máa rí o. Mistakes. Let me tell you something. Ìwọ tọ́lọ̀ ti gbé síta tó jẹ́ pé èèyàn ta ni ẹ́ tó bá jẹ́ kí torí ẹ̀dá kan ọmọ ènìyàn kan wípé torí pé o ti wá wà ní I love you, love me ó wá jẹ́ kó gbé ẹ pamọ́ ọmọ máa kú. Because that's not who you are. Now you're living other persons. Torí ẹ̀yin tó bá fetí gbọ́ podcast tẹ́ bá wà nínú the same situation ni o. Don't let somebody else's life overshadow yours. I do not fucking care whether ìyá kókó ń jẹ onídìí ọkọ, whether if anyone that need to dim your light for them to be bright, there's something else there. Torí ẹ̀ mi ṣe máa wọ àwọn obìnrin míì tán bá ń ṣiṣẹ́ tán bá ti marry iṣẹ́ wọn ó lè máa fetch wọn ní owó tó jẹ́ wípé títí ayé wọn tán bá mọ̀ bọ́n ṣe invest tán dẹ̀ ń ṣiṣẹ́ tán dẹ̀ wà okay wọn ò ní láti gbé ọkàn lé anybody. Wọ́n bá fi iṣẹ́ lẹ̀ wọ́n wá lọ jókòó àwọn lè máa make it, let's say that pé kákọ́ máa exaggerate bóyá ó make it 500,000 a month. Ó wá lọ fi ọkọ tó jẹ́ pé ó make 100,000 ó wá ní kó fi iṣẹ́ yẹn lẹ̀ because ó ní inferiority complex. Ó ń feel like ego ẹ̀ ti ń wà bruise sí pé báwo ni ìyàwó mi ṣe make owó dúró náà ṣé wọ́n sọ pé ẹrú ni obìnrin ni. I still don't get it because a lot of àwọn Muslim ti máa gbọ́ lẹ́nu wọn àwọn náà máa sọ pé àwọn lẹ́rú Allah àwọn lẹ́rú everything lẹ́rú gbàtọ́ tẹ̀ máa sọ obìnrin sínú òkùnkùn ayé ni mo ti mọ̀ wípé you know that pé psychologically there's something wrong in their abúlágà kìíní kan something lọ́pọ̀lọ́ wọn. Because I don't know how you will look at ẹgbẹ́ tó ń sọ pé torí o fẹ́ fi ṣèyàwó nínú ilé kò dẹ̀ sọ sókùnkùn kò dẹ̀ sọ di ẹni tó jẹ́ wípé wọ́n máa ṣe rádaràda just that you can feel like a man. Definitely you're not a man. You're wussy. Sísì ni ọmọ àwọn tó ń pè ní sísì ó yẹ kó ti yẹ bẹ́ẹ̀ àwọn tó lọ́kùnrin kò ń ṣe gay nìkan náà pè ní sísì àwọn ọkùnrin tó ń rí rádaràda náà ń pè wọ́n ní sísì. It's supposed to be your proud. It's supposed to be something that pé ó máa jẹ́ kó ga pa pé ìyàwó mi nìyẹn òun ní CEO bẹ́ẹ̀ ìyàwó mi nìyẹn òun ní kí ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ìyàwó mi ṣe mọ́ ni doctor ni ìyàwó mi ṣe rí engineer ni ìyàwó mi ṣe rí scientist ni ìyàwó mi òun nìyẹn bank manager. Ó yẹ kí ẹ máa wà proud kí ẹ máa kápá kẹ́rí ìyàwó yín kí ni yín máa dùn but ẹ̀yin kórí burúkú ti bá ẹ̀yin ọmọ Nàìjíríà kan tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe máa ronú is always backward. Ẹ má jẹ́ parọ́ tó yàrá kan mi ná. You understand? Báwo ni ẹ ṣe máa mú inú yín ò dùn pé ìyàwó yín excel but tó bá ti tẹ́yìn bá ṣàti nǹkan tó dẹ̀ máa ń funny jù ni pé majority of people that do this to the woman tó bá fẹ́ wọn kì í jẹ́ èèyàn náà lọ títí ẹ máa rí wọn rádaràdà náà máa rí. Àwọn tó jẹ́ wípé ọwọ́ wọn ò tẹnu tán wọ́n tó wá ní ego tó wà stupid pẹ̀lú ẹ̀. Ẹ wo bàbá ọkọ Yansin
last wife ẹ ló rọ̀nù company ẹ kò ṣe ní pé torí pé obìnrin ni ẹ o mi ò lè gbé company of multi-billion multi-dollars millions of dollars ilé ẹ lọ́wọ́ pé kò máa rán ni kò ṣe máa sọ pé bẹ́ẹ̀ kó ní pé òkè tó ṣèbí mùsùlùmí ni wọ́n tó ní mo máa wo àwọn mùsùlùmí tó jẹ́ wípé wọ́n jẹ́ olówó tọ́mọ̀ túmọ̀ ẹ lọ wò bọ́n ṣe ń live life wọn ẹ wá lọ wo life àwọn mùsùlùmí tó jẹ́ pé onírànràn àwọn gan ọwọ́ wọn ò tí ì tẹnu wọ́n bá ti kó àwọn èèyàn jọ ṣù báyìí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí náà náà máa kóra wọn jọ àwọn ọ̀lẹ́ dàrùn. ó máa ń ṣẹlẹ̀ sí àwọn pásítọ̀ míì náà but not all the pastors because àwọn pastors yẹn mọ̀ wípé criminal ni wọ́n and they take their wife as their partners because if not tí wọ́n máa bàjẹ́ wọ́n lè máa oppress ìyàwó wọn lé but wọn ò ní oppress ẹ̀ níbi tó jẹ́ wípé ó máa bruise ẹ̀ they will still let her fly a little bit tó kọ́ lè má jẹ́ kó high lọ títí. There's nothing bad in putting a gauge on your wife in a Sunday area, but when it comes to a financial or life skinny, don't do it. It will affect you, will affect your children. Nígbà tó ń pè wọ́n sí iṣẹ́, ó ti tó lóògbélé ní mi ò bókun ọrùn o, but fẹ́yìn tó ṣì kù tẹ̀ wá nínú the same thing, ẹ lọ tú ọpọlọ yín rò. How can a man tell you that wípé mo ti fẹ́, wọ́n tẹ̀ sọ pé wọ́n ti ṣèyàwó. Ó ti ń pera ìra ẹ̀ níyàwó pásítọ̀ ẹ̀yin kan náà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àfòmọ́ nìyẹn káàkiri anyhow. Mọ̀ pé depression máa pààyàn ni especially sometimes there's something ìwọ tó bá wà ní sunny area before tó wà síbẹ̀ mọ́ there's always sunny times in the middle of the night ìdàkínní yẹn máa ṣẹ̀ sí ẹ lára realizations náà pẹ̀. Your conscience will bring that thing out. You start realizing that she life lele. Then you will hear kini kan máa play in ọpọlọ. You will hear this thing pé obìnrin ni ẹ o gbọ́dọ̀ ládé lórí o gbọ́dọ̀ wà lọ́dọ̀ ọkùnrin. Mo ṣe wá mo rí àwọn kan tí wọ́n kọ tó máàchì picture Tọ́pẹ́ àti Bíọ́lá tó ní pé ó lọ ṣe interview lọ́dọ̀ Bíọ́lá. Mo wá fídíò rẹ̀ títí lórí péjì Bíọ́lá nǹkan tó kọ́kọ́ gbé mi lọ sórí péjì Bíọ́lá gan lánàá nìyẹn kó tó di pé mo pàdé màmá tí ọmọ ẹ̀ ń lu ogun máa wá pọ̀ ànílé ayé mu ooru sẹ́ẹ̀ mi ò rí fídíò yẹn mo wá rò pé social media bóyá torí kò lè ṣe interview máa ti rí so I did not see ọ̀lẹ́yìn tó bá pọ̀ wà tó bá wà Bíọ́lá tó bá gbọ́ podcast lọ yọ clips ẹ̀ kó lọ gbé sórí Instagram ẹ̀ má wọrí algram àbí ṣágram ni ó máa suggest ẹ fún mi ṣá lórí YouTube ni mo wá fídíò yẹn títí for more than 20 minutes mi ò rí anyways and then o kì í forúkọ àwọn actress tó bá gbé síbẹ̀ náà o kì í fi sí wa kọ́ fi title máa forúkọ wọn náà sílẹ̀ kọ̀ọ̀kan torí àwa tá a bá fẹ́ lọ gbé borùn bóyá àkọ́kọ́ àrí ìkọ̀kọ̀ afẹ́ gbọ̀n kọ̀ọ̀kan wá ní pé ká lọ reference ẹ̀ you understand ó máa wà easy fún wa mi ò níṣẹ́ I would have a beginning of my podcast. Mi ò ní ṣe. Anyway, so ṣe dá àwọn ọkùnrin kan wà especially àwọn tó bá pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ tàwọn kìrìsìtẹ́nì yẹn ẹ máa ṣọ́ra yín o. Jésù ni wọ́n sọ fún gbogbo wa pé wọ́n pè nǹkan míì wà lábẹ́nú nígbà tó bá mú ọmọ ológo tó fi sábẹ́ kò ṣiṣẹ́ kò bọ́ síta kò báwọn èèyàn mígù kò ṣe anything ó kò wà lọ́dẹ̀. Ọlọ́run ló mọ nǹkan tó ń ṣe sí bóyá ó ń lù bóyá ó ti kó láyà jẹ bóyá ó ti sọ oríṣiríṣi bóyá ta ló mọ̀ gan àìmọye ẹlòmíì kan tó yẹ pé tó bá sick tó bá tí pásọ̀ yẹn bá ní òun lòún gbàdúrà ó lè jẹ́ rubbish tó sọ pé òun gbàdúrà bóyá àdúrà ẹ̀kọ́ ló heal ẹ̀ á wá hold it to your neck ìwọ tí ò bá ní àwọn èèyàn gidi pẹ̀lú ẹ̀ láti máa sọ pé irọ́ ni o ó lè máa sọ pé ò gbọ́ràn tí ò bá jẹ́ mi yóò wá heal pẹ̀lú cancer ẹni kíní kan bóyá ẹni tó ti trust tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni a wá gbé rẹ̀ sípò bóyá àdúrà òun àbí nǹkan tó ń ṣe fún ẹ ló jẹ́ kó wà níbi tó wà ló jẹ́ kó débi tó dé ìwọ ò dẹ̀ nímọ̀ pé àti kọ́ ni wàá wá jẹ́ kán hold it against you ìwọ náà máa ṣe kúbẹ́kúbẹ́ gbogbo nǹkan tó bá ń throw at you wàá máa gbà àìmọye àwọn pásítọ̀ tó jẹ́ pé ẹ̀ ní bílífù tó jẹ́ pé tó bá kú ìyàwó wọn bí òjò nínú ilé báyìí ẹ̀rù Ọlọ́run á sì bà yín ẹ̀ ní mọ̀gbà ṣèbí Jésù lẹ máa pariwo Jésù lẹ fẹ́ pariwo pé Jésù Kristi ẹ̀ ní mọ̀gbà tẹ́ bá pé Allahu Akbar
níbi tí ẹ̀rù bá ti báyìí. Mo wo skiti kan ọlọ́run dímọ̀ ni o nínú skiti rẹ̀ dímọ̀ ni ẹni ẹ pé ó wá fẹ́ lọ àtáàkì èèyàn kan ìgbà tó débi tó ti fẹ́ lọ àtáàkì ẹ̀ lórí ìkànnì ẹ̀yẹ ẹ̀dùn tó pariwo tí ẹ̀ ṣe bó ṣe pariwo Jesus Christ báwo ni dímọ̀ ṣe máa pariwo Jesus ó ṣọ́ọ̀kì dímọ̀ ẹ̀gbọ́n ọmọ ènìyàn ló jẹ́ bẹ́ẹ̀ unpredictable motherfuckers ó lè rọ́ọ̀mù èèyàn ṣe kó máa wọ pé this is a kíní kan tó bá máa gbé ìwà kan yọ báyìí wàá máa pariwo pé àṣà ò wàá tún fẹ́ẹ́ lómi gan wà ní pé ìwọ́n gan tún burú jésù lọ kí ló dé ta ló mọ̀ a lot of women say they on bondage but they will not know wọ́n máa wọ pé ọlọ́run ló rán sí mi it's my husband adé orí mi ló ṣáà pé kinní kan and they in bondage. How can you because ó ti wà ń ta ayé ti mọ̀ ẹ́ ọkọ tó bá fẹ́ tí ò bá ti láìkí ẹ̀ ọmọ kò ń ṣọkọ ẹ̀ ọlọ́run máa pín kinní yẹn kárí ni ọlọ́run lè fún ẹ ní èèyàn tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká kí ìwọ má jẹ́ ìlú mọ̀ọ́ká most times ó máa work out because ìkan gbọ́dọ̀ jẹ́ ewúrẹ́ kíkan jẹ́ àgùntàn ìwọ tó bá yẹ pa aláriwo ní ìyàwó ẹ àbọ̀kọ àìmọye ọkùnrin tó jẹ́ wípé ó jẹ́ aláriwo tó jẹ́ pé gbogbo èèyàn tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ ìyàwó ẹ àfàwọn tó bá súnmọ́ wọn tọmọ délédélé ló máa mọ̀ ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ. The way people are so secretive with their marriages these days, well, not even these days, láti bẹ̀rẹ̀ ni. Some people nǹkan tó bá fẹ́ kí gbogbo ayé máa gbọ́ náà máa gbé síta fún gbogbo ayé. Nǹkan tí ó mọ̀ wípé wọn ò fẹ́ kí ayé ó tẹ̀ gbọ́ pín nínú ẹ̀ wọn ò ní gbé síta. Because they're protecting themselves, not that person don't protect you, they're actually protecting themselves. Because mo mọ̀ pé a lot of women like that because àwọn actress kọ̀ọ̀kan tí mo ti ń wá ti pẹ́ gbà mí wàá máa gbọ́ pé wọ́n náà ti marry àbí wàá kọ́ máa wọ́n dà pé ṣé ìgbà tó wá marry yẹn wá mi kò má ṣiṣẹ́ ni. I don't understand the men that will see you in a name light ọmọ wípé òkè ògùn ẹ̀ ń bright lọ́wọ́ wọ́n dẹ̀ súnmọ́ ẹ̀ wọ́n dẹ̀ approach ẹ̀ wọ́n wá àṣẹ áńgẹ́lì on the sky àbí in the sky is ní àbí synclize ní ẹ má bínú ẹ gbà bẹ́ẹ̀ sẹ́ wọ́n náà máa wọ pé you have seen the law ẹ̀ tí ì rẹ̀yàn tó máa treat yín bí ẹni wípé tomorrow will not come o kò máa lálàárí ṣáà nínú akọ́ máa dùn láti ní in your life ni o ò ní mọ̀ pé devil ni o ò ní mọ̀ pé devil in disguise mẹ́wẹ̀rẹ̀. wọ́n lè pamper ẹ̀ for 2-3 years tó jẹ́ pé sórí ọjọ́ tó bá ti gbé gbogbo tó ti mọ̀ pé yes you cannot do without them bí kò máa pè wọ́n pé mo ní 100,000 mi ò kàn wá mọ̀ bí mo ṣe fẹ́ ṣe ṣé kí lẹ rò tó ti di wípé o bẹ̀rẹ̀ sí ní fi o ti gbọ́kànlé o ti sọ di your mini god ìgbẹ́ náà máa wá ṣú ẹ ní ọ̀nà tóóró tán gbà wá wọ́n wá búlọ̀kì ọ̀nà tóóró yẹn wọ́n wá ṣí ọ̀nà tó ṣe gbagada ìgbẹ́ náà bẹ̀rẹ̀ sí ní máa fi ayé wò wọ́n máa yan ẹbí gàrí ni bàdàtẹ̀ wọ́n ti kó sí gbogbo ọpọlọ ẹ̀ wọ́n ti colonize ẹ̀ you cannot do without them that you don't have in mind tó bá sọ fẹ́ pé kó jump wá ní àṣà how many not àṣà how high ló máa bẹ̀rẹ̀. Humans are no wonder no wọ́n kọ́ inú Bible wọ́n ní iná Ọlọ́run bàjẹ́ nítorí pé ó sọ pé òun dá ènìyàn. Mo máa ń mọ́dà ni o àwọn tó jẹ́ pé ó máa rí ológo wọn wá fẹ́ wọn sílé wọ́n dẹ̀ paná ògo yẹn nítorí pé wọn ò fẹ́ ìmí ìgbà ó mọ̀ wípé ọmọ eléré ni ó dẹ̀ lọ fẹ́ wàá tó bá ti wá fẹ́ tó bá ní òun fẹ́ lọ síbi tó ní fẹ́ lọ ṣeré níbi tó ti pàdé ẹ̀ o
wàá bá ní ẹ ó fẹ́ lọ ṣe ìranu ni wàá dẹ̀ máa victimize ẹ̀ títí tó fúnra rẹ̀ àbí come other side of herself or mi ò rò pé máa rí lè ṣẹlẹ̀ sọ́kùnrin obìnrin ló máa sábà ń ṣẹlẹ̀ sí jù. Wàá lómi tó jẹ́ pé they're so full of life they vibrant they will do tó jẹ́ pé inú ẹ̀ máa dùn tó bá rí wọn all of a sudden wá kọ́ after tí wọ́n ti wọnú marriage tán bí kan máa gbẹ wọ́n wá dá àwọn máa ṣì láwọ̀ tó bá múra náà máa wà tákì wọ́n máa wọ́n dà pé kí ló ṣẹlẹ̀ sí mọ́mí mọ́mí ṣe aunty are you okay are you alright báwo ló ṣe ń ṣe yín in the name of pé kí ni okó iná I know pé àwọn sorry people ní movie industry they try to erase this stigma tó máa fún wọn wípé àwọn onítíátà pé àwọn eléré pé wọ́n gbélé ọkọ àwọn a lot of people are fearing ìgbà tí Bàsíyá tó wá ó sọ ó ní òun try láti pé kó má sọ wípé a lot of people have come out they are even like apart from pé interview I've heard it from a lot of people that me gan tó ti invent ti sọ kó má dàbẹ́ ni pé àwọn sọ pé àwọn ò sí nílé ọkọ àbí àwọn kọ̀ọ̀kan káàkiri wọ́n wá stay in abuse relationship. Abuse is not just physical alone, financially, mentally, emotionally, spiritually mọ̀ pé spiritual abuse wà oríṣiríṣi abuse ló wà. You have to figure out which one tó fi ń torment ẹ̀. Èwo náà fi ní ẹ lára ń bẹ ọmọ tó bá jẹ́ oko supplies. Let me tell you something. I know that maybe I'm not in the right position to be advising this but I will say it anyway because lè wá para yín. Let me tell you something. Kò ń ṣe gbogbo wa tá wá sílé ayé la máa lọ́kọ kò ń ṣe gbogbo wa tá wà nílé àìmọye èèyàn tó lọ́kọ tó wà ní ọkọ tí ò bọ́kọ gbénu ilé ó dẹ̀ ṣì wà ní ọkọ á wá á ṣe nǹkan tó fẹ́ ṣe á bá tiẹ̀ lọ. ìyẹn omi ìpè kó bọ́ síta kó wà náà sí pé ìwà àtọkọ ọjọ́ sí kọjọ wà comparable láti jọ máa gbénu lé ni but when it comes to ṣọ́kí bóyá yọ̀ díẹ̀ sẹ́yìn òjò fẹ́ rọ̀ ẹ wà compatible jọ freak somehow ni but in living together you're not because ìwọ gbọ́dọ̀ ṣe tiẹ̀. Àwọn ògo kó wà tí ò yẹ kó tẹríba fógo àìmọye obìnrin tó jẹ́ pé ògo orí ò tẹríba fún ọkùnrin kankan òru wọn náà máa kú kó òjijì òru wọn náà máa dúró sọ́ndà ọkùnrin tọkùnrin yẹn máa ba ayé wọn jẹ́ títí depression wá sinking títí depression bá ti sinking suicide á sinking. Let me tell you something tó bá ti ní ọgbẹ́ ọkàn àti heal ó dọwọ́ Ọlọ́run tó bá ti ní ọgbẹ́ ọkàn àti heal ó dọwọ́ ó lè heal má jẹun parọ́ tó mi ò ṣe pé o because no matter how you are getting a better treatment after your trauma ó má jẹ́ máa lọ síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé bó ṣe bẹ̀rẹ̀ náà lélẹ̀ tó fi rí bí eléyìí o ó máa ní kíni ó máa ní setback ṣáà ni memory yẹn kàn máa flash anyhow sí anyway bó ṣe gbé mi lọ jẹ dinner náà ní ọjọ́ kìíní àná lélẹ̀ every time you be questioning the new one because o ti experience rí and ó máa wá create pé o ò ní trust ṣẹ́dá ìmọ̀ye obìnrin míì tó jẹ́ pé tó bá fẹ́ wọlé ọkọ ìṣẹ́dì kan gbàdúrà kan tó wọlé ọkọ ìwọ tó bá mọ̀ pé ológo ni kó tó wọlé ọkọ lọ ṣe prayer bóyá ògo ẹ̀gọ́ ẹlòmíì obìnrin míì wà tó jẹ́ pé ògo ẹ̀ ò gbé lọ́dà ọkùnrin kò ń ṣe ẹni tó gbé lọ́dà ọkùnrin kankan kò ṣe pé kò ní lọ́kọ bọ́tí pé kó máa gbé lọ́n the same room pẹ̀lú ọkùnrin kò ń ṣẹ̀dá bẹ́ẹ̀ kò dẹ́ ń ṣe ẹ̀dá tó jẹ́ wípé ọkùnrin gbọ́dọ̀ máa control ẹ̀ because a lot of people think that pé bóyá o ti jẹ́ obìnrin you have to be under torí ẹ̀ ló ṣe ń fún àwọn ọkùnrin kankan ní àwọn ego wèrè kan tó ní tọrọ bóyá àwọn gbádùn àwọn òkú ìgbẹ́ tó máa rò bóyá àwọn ti arrive kìíní kan I'm a man àti kíni man kíni those are gone are those days tó jẹ́ wípé obìnrin tó bá rìn ní títí mo máa ń rí bó ṣe dàgbà tó yẹn kò máa sí nílé ọkọ rí bó ṣe wà níbo ọmọ méjì ló wà kò ní bàbá ayé ìgbà kan ní gossip láyé táwa ń sìn kò sí ṣéèmù mọ́ta kò sí ṣéèmù ẹyọ kan kò sí níta mọ́ ṣéèmù ẹlòmíì báyìí níbi tí ṣéèmù tó ò sí níta mọ́ ọkùnrin mi á mọ̀ wípé obìnrin yẹn wà nù oyún torí ó fẹ́
ìgbé kan ṣáà tún sọ pé ó tún ti ṣẹlẹ̀ o. Shame kò sí mọ́. People don't give a fuck about other people's opinions anymore. And that's why a lot of people will do a lot of things. Àìmọye obìnrin tó jẹ́ wípé nǹkan tó fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ nígbà tó pàdé motherfucker yẹn nǹkan ọ̀tọ̀ ní ìgbésí ayé ẹ̀ tó ń tù. Tí ò bá tètè rí èèyàn pull it out, ọmọ you stuck forever. Ó dẹ̀ máa tètè lead to early death. Mo ń preach fún ẹ̀yin tẹ́ ẹ bá wà nínú the same situation. Èmi ò mọ the situation tí Tọ́pẹ́ wà kó tó lọ, but I've heard so many of these almost similar stories so many times. It's just ridiculous that at this time of age you still allowing somebody to cage you. Tọ́rọ̀ ẹ̀ ò bá ti mú spiritual attach wá bí tọ̀dọ̀ mi àtọ̀run ni mo ti bá tèmi wá torí ẹ̀ ló ṣe máa ń dùn mí gbogbo ìgbà. Tó bá yẹ pé mo dé láyé mo wá yàn ni wàhálà mo wò ó. Bẹ́ẹ̀ bá wà níbi tí mo bá ti máa ṣe Tuntun mo bá ti lọ bá Chinese àbọ̀ Japanese lọ. Àwọn Japanese yẹn dẹ̀ máa fine o. Àdá ọmọ North Korea. Ṣé North Korea náà South ní ibi tí wọ́n ti ń jà ọ́ láàbí North Korea. Èmi gan bá nà mí lè fẹ́ India nà bá máa sọ Punjabi but mi ò ní rí sáré ọ̀rẹ́ ọmọ kóòtù òjìrè láyé máa ti rìn jìnnà. Kí ni bóyá ni mo tẹ̀ máa wá sí Nàìjíríà rárá. Torí the way táwọn Nàìjíríà men ṣe máa ronú Ọlọ́run ọba ìbàrẹ̀ o kí ló dé. They think that wípé bí torí pé okó tó wà nídìí wọ́n ti believe pé àwọn lọ́gbọ́n lórí àwọn ní tí ò bá sórí gbogbo ọgbọ́n ara ẹ̀ gbogbo ọgbọ́n orí ẹ̀ tóbìnrin kan bá mìíní ẹ̀ tọ́lọ́ ń dẹ́gbà fún aṣọ ẹ̀ di ọ̀dẹ̀ ìwọ kò ní mọ̀ kó tó di pé omi gò wá fẹ́ bèrè pé dèá ó dẹ̀wò mí kí mi ò wọ́n dàbí máa mí járe wọ́n máa ní ẹ tó bá ti wòye kẹ́mi kò ní bẹ́ẹ̀ hági o torí ẹ̀ lọ́ ṣe máa sọ pé obìnrin mi pé ó sọkọ ẹ̀ dọ̀dẹ̀ rárá o. Ó mọ̀ wípé wèrè lélẹ̀ jẹ́ mọ̀ bí máa ṣe máa boost ego ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ló máa rò bóyá ìwà òun lòún wù kò ní mọ̀ pé ìwà ẹ̀ nǹkan tó fẹ́ kó wù lòún wù. Torí ẹ̀ mo ṣe máa wọ àwọn obìnrin tó yẹ pé wọ́n máa bá ọkọ jà kí ẹ aren't you a woman? Tó bá tọkọ ẹ̀ tó bá wà lórí ẹ̀ tó dẹ̀ mọ̀ pé ó stubborn bí wèrè tó mọ̀ wípé dìgbò olúgídí wèrè sórí ìgbà tó wà ní vulnerable moment yẹn ìgbà ló máa kó sí wèrè lórí wọ́n máa pè ní orúkọ tí ó gbọ́ rí you're the muscle man ọkọ mi olówó orí mi ìwọ ni máa bá lọ adé orí mi olólùfẹ́ mi wo inú mi máa dùn tó bá ti bá mi ṣeré ni wo ìwọ lọ́lọ́run mi kékeré ilé ayé yìí wo wàá máa rí ṣe wàá máa gbàdúrà fún wẹ̀ nínú ọkọ̀ ààrẹ ọmọ ọ̀gọ́ tó ń ṣe orí ẹ̀ náà wọ́n máa wú a máa gbá wọ́n máa panẹ́ bí tẹ̀bí torí ilé ó ń bú sí igbó ẹ̀ ni wọ́n máa gbá wo torí ẹ̀ lẹ́nu mi ò tẹ̀lé ẹ́fà gorí mi pẹ̀lú kọ́tẹ́ rẹ̀ máa sọ pé ṣe inú mi máa dùn gbogbo ìgbà ni nǹkan tí mo kàn ṣe tó ni wípé ìgbà míì nǹkan tẹ́ bá ṣe fún mi nínú àwọn àgbọ̀ àti sùúrù sórí gbogbo ìgbà tó bá ti fẹ́ wùwà wèrè a máa rántí pé obìnrin tó sọ mí dán lọ́rọ̀ ẹ̀ nínú ayé yìí a máa rí ìzì ẹ̀ títí tó fi máa gba gbogbo àwọn angry motherfucker wèrè tó wà lọ́wọ́ ẹ̀ dànù. ṣé dáwọn ìyá wa láyé àtijọ́ yẹn tẹ́ ẹ máa rò pé bóyá kínní àwọn olómọ̀ mọ́ ṣe ń pẹ̀tọ̀ ọkọ wọn ní bó ṣe máa ń kí ọkọ wọn ní olówó orí mi o ẹkùn ọkọ òkè ọbí kìíní kan máa ṣe kìíní kan ẹrù sí bóyá ẹkùn ọkọ òkè kò kí discipline nínú ilé ni ẹrù bóyá ẹkùn ọkọ òkè ò ní wèrè nínú ilé ó ní wèrè ó ní gbaná ó fra bọ́tẹ́mọ̀ kan tó ṣẹlẹ̀ ìyàwó ẹ̀ mú ọ́ mú tẹ́lẹ̀ ní ma sọ pé ẹ wo tẹ́ bá fẹ́ lọ bá lágbára kan sọ̀rọ̀ ẹ kọ́ lọ bá yàwó ẹ o ó mọ̀ dé tó dá mọ̀ pé èèyàn tó lè bá sọ̀rọ̀ nìyẹn bọ́tí nísìnyí gbẹ́wèrè wá ọ̀rá fọ ọ̀rá ni nǹkan tó bá yẹ everybody jẹ́ nìyẹn. ó lè ní tiẹ̀ àti obìnrin ọlọ́run kẹwàá torí ẹ̀ lódìdí ọmọ máa gbénu ẹ̀ ìwọ tó lè kárí ọmọ 2 3 4 mẹ́rin ẹ̀ẹ́dẹ́yàn tó bímọ 6 rí ni
tó lè kó gbogbo wọn sínú náà jọ́nà kí ni nǹkan tó lè ṣe tó bá really discover who you are as a woman. Èmi ò mọ story Tọ́pẹ́ lọ títí mo ṣe sọ ọ́ torí wọ́n sọ pé àwọn family ẹ̀ sọ pé anybody má bọ́ síta ọ̀rẹ́ ẹ̀ yẹn kò bọ́ síta. I believe that pé she's angry and also emotional. You understand? Maybe that's how she can express her, sadness, disappointment, regret. Because gbogbo kan tó so sad to me like gbogbo yóò gan regret pé she could have done more. But at the same time ṣe rí ẹ̀yin tó jẹ́ wípé èmi ò wá bá yín jẹ́ mi ò bú yín o because mo mọ̀ pé kò sí èèyàn tó jẹ́ pé ó kọjá ìwọ kò sí ní respect for anybody mi ò sọ pé kíni but tẹ́ bá ẹ máa ṣọ́ra yín tó jẹ́ pé ẹ máa gbọ́rọ̀ lọ́rọ̀ sórí ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣàwọn èpè ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣoríṣi iṣẹ́ tẹ̀lé àwọn tó kéré àwọn ọmọ kéékèèké bíi under 30 bíi 30 plus àbí under káṣíà sọ pé under 40 tán wà lórí social media especially lórí TikTok pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ṣe èmi ò ń lọ sí channel yín ná ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ but àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó bá gbé wá sórí Instagram àwa máa rí àbí kárí lórí YouTube ẹ máa ṣọ́ra yín torí tó bá ti gbé nǹkan wá gbogbo àwọn èèyàn sọ pé àwọn ti gbóúnjẹ tó mọ̀ jẹ dé ẹ má jẹ poison mọ́ ẹ máa rántí ọjọ́ ọ̀la ara yín ẹ máa rántí àwọn ọmọ yín wọ́n ní tẹni tó dé lónìí la rí àmọ́ tẹni tó ń bọ̀ lọ́la ẹ má sọ pé ìtẹ́ ò tún bá yín sọ mo sọ yìí mo dúró ire o ẹ wò ṣẹ́ rí ẹ jẹ́ ká yín fi jókè parí ọ̀rọ̀ mi. Na jẹ́jẹ́ mi àdé ní ọjọ́ Saturday last week mo lọ sí salon níbi tí torí gbà tí mo lọ sí tìbàdàn yẹn mo ra àwọn kits mo ra àwọn feet scrub kìíní kó tó di pé ó máa bẹ̀rẹ̀ sí ní fi kìíní ha ẹsẹ̀ and then mo tún ra kìíní bíi iron scraper báyìí tó fi máa fọ àtẹ́lẹsẹ̀ I have the stone one but this one is like it comes in a package like you have like about 12 different items clips oríṣiríṣi àwọn bíi kíní bíi oríṣiríṣi báyìí ó ní thick end báyìí tó yẹ pé wọ́n máa fi ń kó kíní kúrò níbi between your nails and your skin ẹ ṣáà ti mọ̀ bẹ́ẹ̀ and then I bought the hands one the pedicure ones so I bought the kits because mo ṣáà discover lady kan ní orí ọ̀dọ̀ wa it's about 45 minutes lọ́dọ̀ wa so mo máa lọ sí ọ̀dọ̀ ẹ̀ ìjọ tẹ̀mí tẹ̀ kọ́kọ́ lọ ìwé okay kó bá mi change nail polish ni mo wá rí i pé gossip house ni bíbáyìí gossip then mo ṣe dídẹ̀ mo rí pé ó tún máa ṣerun very neat guy lady ó ní àwọn ọmọọṣẹ́ méjì so ìgbà tí èmi ṣáàdì mo ní ta lọ̀gá yín gbà ó mọ́mí ẹ̀yin mi ní òkè nìkan mo ní ẹ̀ ń ṣerun ẹ jẹ́ káwọn ọmọ bá ń ṣe bẹ́ẹ̀ fẹ́ fọ ẹsẹ̀ ni mo ní rárá ẹ̀yin ni mo fẹ́ kó bá mi ṣe mo máa ṣerun mo ní ẹ má worry mo ní time because mo ṣáà ń try láti get away from the house mo ní ẹ má worry màá dúró ṣe bẹ́ẹ̀ àwọn àwo movie kan lórí ṣé African Magic ni àbí something ṣáà wo movie kan ìtẹ̀mọ̀ bí wọ́n ti bóyá ṣé tiẹ̀ ni wọ́n ṣáà wo movie kan ṣá so a ṣàárẹ̀rìn I was using that time bí woman kan ṣe wọlé nìyẹn ló ń ké kí ló ẹkún kẹ nínú saloon kí ló ṣẹlẹ̀ bí woman tó ń ṣerun náà bó ṣe lọ bá ní pé àti ṣe bí ẹ sọ wípé ó di ọ̀làkẹ́ tó rí mi ni mo gbọ́ yá mo fẹ́ ṣerun mi o kí ní kan woman ẹ̀ ṣá kí ló wá fa ẹkún bí woman ẹ̀ ṣe ṣí ibi apá ẹ̀ nìyẹn apá yẹn lè fẹ́ lè yẹ̀ díẹ̀ oníṣe náà ṣe lò ẹ má bèrè fún ti fẹ́rẹ̀ rẹ̀ tó ní ó ti fẹ́rẹ̀ lu òun pa ìgbé kìíní kan pé torí ẹ̀rọ ṣàkúrò nígbà tó fẹ́ kúrò lé pé kí màmá ẹ̀ má rò bóyá òun fẹ́ ṣe kíkó kò mọ́ra pé òun fẹ́ lọ ṣe irun òun ni kí ló tún ṣẹlẹ̀ lónìí
woman ẹ̀ ṣáà ṣàlàyé pé òun ka pẹ̀lú obìnrin kan ni wípé wọ́n ṣà àwọn kan náà ṣàpè òun wípé òun wá lọ síbẹ̀ pé wọ́n ṣàkóso sórí ẹ̀ ibẹ̀ lèmi kọ́kọ́ rò pé ìkọjá ààyè ó gbọ́ pọ̀ ọkọ ẹ̀ gbé obìnrin jáde wá tó mọ́ra lọ síbẹ̀ kí ló máa ṣẹ̀yìn obìnrin míì náà tára yín kan gbogbo náà ó ṣe kànáà ó rí pé wọ́n ní ọkọ ẹ̀ gbé obìnrin ó mọ̀ bóyá business partner ẹ̀ ni àwọn kan wá gbé borùn fún ẹ̀wọ̀n náà wá mi ò sọ yẹn èmi kàn ròó ọkàn mi mo kàn bẹ́ẹ̀ yín tèmi sọ lórí pọ́kàsì ni o èrò mi lọ́jọ́ yẹn ni mo sọ o ó gbọ́ pé ọkọ ẹ̀ wá káṣọ mọ́rùn ó wá lọ síbi ó wá lọ yẹ̀yẹ́ ó wá lọ disrespect àbí sorry ó lọ yẹ̀yẹ́ mọ̀dá fọ́kà tó pè lọ́kọ wọ́n wá kó bítì fún ẹ ní public wọ́n tún rú ẹ̀ sínú mọ́tò wálé wọ́n tún wá fún ẹ ní another bítì kí ló rò bóyá ń fún ẹ you know some women you don't know how to discipline your husband you need to learn how to discipline your husband without letting him without even his brain mélòó ni gbogbo ọpọlọ ọkùnrin without even him realizing that ipe òun discipline òun torí òun ní hurt ego ẹ̀ but òun fúnra rẹ̀ ló máa mọ̀ bó ṣe máa mú ego ẹ̀ yẹn wálẹ̀ without you doing it ló máa ń ṣàyè obìnrin náà ẹ lọ sí school sorry kò ṣe education náà ẹ ní láti lọ náà ẹ bá lọ́wọ́ àwọn sorry people náà ẹ bá àwọn èèyàn tó wà ní street ayé rìn rìn kí lẹ rò bóyá àwọn alágbára yẹn tó bá dénú ni wọ́n máa dàbí jẹ́ lónìí you don't need to disrespect your husband you don't need to bruise his ego but place ego ẹ̀ débi tó yẹ pé wàá máa hélì ego yẹn wàá máa boost ẹ̀ fún a máa jẹ́ ọkùnrin níta tó bá dénú lé a máa jẹ́ bébì fún wọ ẹ lọ lọ́ọ̀nà ẹjọ́ kí ló ṣẹlẹ̀ so woman ẹ ṣe àríwé kiri kan ipe òun ti bóbìnrin yẹn ó ti ṣe kiri kan ipe kò ṣàfẹ́ fọkọ ó lẹ̀ ipe ọkọ dẹ̀ sọ pé òun ò lè fẹ́ òun mọ̀ pé rán ló ń pa kiri kan gbá kókó pápá sásò ipe ó ti lórí fọkàn orí tó ṣẹ woman ẹ ní pé ẹ̀yin náà bá ti dúró dọkọ yín lé ẹ mọ̀ ìbínú pé ẹ lọ disgrace ẹ níta ni ó jẹ́ kán lù yín nílùkulù báyìí ẹ wá woman ẹ sàlù yẹn wá pé ẹ̀yin ọmọ ẹ lọ gbómi kaná kẹ́ bá òun mú àbólí kí kò ń bá woman ẹ wọ kínní ó dẹ̀ bèrè lọ́rùn pé mọ́mí iṣẹ́ ìbínú mo ní ẹ lè wá important ẹ tẹ́kì ẹ̀hún ẹ pẹ̀lẹ́ gbogbo ẹ̀rẹ̀ kẹ́gàn wú ẹ pẹ̀lẹ́ ẹ̀rọ ajé kò jẹ́ pé ìwà wèrè tó wà lọ́wọ́ mi wọ́n lù mí mo sọ ti pẹ́ wọn àpá ti kú ti pẹ́ wọ́n ti lù mí pa nígbà tí woman máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí mo ṣe wò pé juicy story lélẹ̀ mo ní mọ́mì mo ní ẹ wá ẹ má bínú mà mo ní mo mọ̀ pé kò kàn mí o mo ní ẹ jọ̀ọ́ ṣé ẹ̀yin ò rò pé ìwà tẹ́ ò wà ìwà wèrè ni ṣá mo gbọ́ ta lẹ́yìn mo ní ẹ wo ẹ jọ̀ọ́ èmi kò sọ fún yín ni wípé báwo lẹ ṣe máa lọ disgrace ọkọ yín ẹ mọ̀ pé ọkọ yín yan àlè normal àbí nǹkan tẹ́ sọ kọ́ńsẹ̀ nìyẹn ó yan àlè but that particular game iṣẹ́ àfẹ́ wọn papọ̀ ni but ẹ ní àwọn exception tó jẹ́ pé ẹ fẹ́ kọ́kọ́ yín mo gbọ́ ta lẹ́yìn sẹ́ kíní kan ti pe woman àwọn tó ní sàlù yẹn woman yẹn sọ pé ẹ jẹ́ kán bá yín sọ̀rọ̀ o ẹ wò wọ́n dáadáa wọn ṣèyàn tó jẹ́ pé ẹ kàn lè wẹ́n sí o ẹ jẹ́ kán bá yín sọ̀rọ̀ mo ní ẹ ṣe jàre mọ́ mi ẹ jọ mà ẹ mọ̀ pé lọ disgrace ara yín gan ẹ nígbà tẹ́ lọ disgrace ọkọ yín nígbà tẹ́ rí pẹ̀lú obìnrin ẹ bá lọ kẹ́ fojú yín pé ẹ rí tòótọ́ bọ̀ kẹ́ má yẹ kán mọ̀ ẹ dẹ̀ jókòó ẹ padà sínú ilé ẹ wá lọ ń jà ń bẹ̀ tó bá yẹ pé ọmọ yẹn nísìnyí tó bá bẹ́ mọ́ yín tó bá lù yín nílùkulù tọkọ yín dẹ̀ fi yín síbẹ̀ tó já yín sí wòwò kí lẹ máa sọ ẹ wá máa kó ọyàn sọ́wọ́ lọ lé ṣé ẹ gbé mọ́tò lọ òun ò ní mọ́tò mú ní mo tẹ̀lé pé orí ọ̀kadà lẹ ti bọ́lẹ̀ kẹ́ tó wọnú ṣọ́ọ̀bù ẹ wá fi ọwọ́ àti àkísà tó bá ti yá mọ́ yín lára tán ẹ wá fi páàkì ọyàn máa bọ̀ ọ́nú ilé gbogbo fùrà máa wà ń ta torí àwọn tó wà ń ta sí wọ́n ya wèrè gan wọn gbé iṣẹ́ ìyá àwọn gan wọn ò lù ú nù lé kí ló wá sọ fún yín pé wọ́n ní mú tẹyín bàjẹ́ báyìí àwọn tó sọ fún àwọn àgbàlagbà pé káwọn ọmọ máa kọ́ àwọn ìyá wọn pé ìfìtàn àwọn máa kọ́ àwọn máa discipline ìyá wọn ìyá oníyàá wá nulẹ̀ ẹ̀yin wá bọ́ sí tẹ́ wá lọ mú jẹ́ ìyá ọkọ yín ẹ̀ dẹ̀ pé chief lọkọ yín kí ló ṣé èyí nìkan náà fẹ́ ni bí ìyá tó ní sàlù ṣe dára pé ìyàwó kejì ni o mo ní ẹ gbọ́ mo ti sọ fún kó tó fẹ́ ni mo ti sọ pé mi ì fẹ́ yàwó
ta ló sọ fún ẹ wípé sórí nǹkan tí ò ti wà satisfied pẹ̀lú ẹyọ kan kò lè ever wà satisfied pẹ̀lú méjì mẹ́ta àgbà tó bá rí pé bóyá kò sówó kankan tó lè fi tọ́jú wọn tó bá sì wà lọ́wọ́ ẹ ọmọ anybody tó bá bàlẹ̀ òun ló lóyún òun kọ́ ló lóyún anyhow so let me tell you something, these motherfuckers they are empty inside and they always looking for a way to cover their void. You see that emptiness inside of them, no matter how they want people to think that they're okay, they're not okay. They empty. Ìyálé yín níbo ló wà? Ìyálé òun wà ó, ipe ìyálé òun tẹ kò ń ṣoní wàhálà rárá. Ipa ń jọ gbélé gan ni. Ipe ìyálé òun kò tẹ kò ń ipe gbà tó ń dé. Ipe ṣe ni ìyálé òun tó bá òun mọ́ ara pé báwo ló ṣe lọ máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ipa ọmọkùnrin ò láìkí ẹ̀. Ó dẹ̀ mọ orúkọ tó fẹ́ ló mọ̀ wípé kò ṣe kínní ìgbà tí ìwọ go wà ń tà ṣóun wá dé stop ẹ̀ ṣebí wọ́n gbé oyún wá ká ọmọlé nípò tí lóyún wípé òun dẹ̀ fẹ́ fẹ́ wípé the next náà kóun tẹ̀lé wọn lọ sí ọ̀dọ̀ àwọn fámílì ẹ̀ òun dẹ̀ kaṣọ sórùn tẹ̀lé wọn lọ adẹ̀ lọ dáná ẹ̀ ṣé mo ní ẹ lára kí ló dé tó wá lọ yẹ̀yẹ́ ń ta ó níbi tọ́yọ̀ ìyálé òun ti ń bó òun wí tóun sì sọ fún pé ẹ̀yin lẹ mọ̀ ṣé mo pẹ́ yìí ti dàgbà ẹ̀ lè mọ̀ bó ṣe ń ṣe èèyàn kíní kan ní ọkọ̀ òun tún dé ó ní ibẹ̀ báwo ní omi gbóná tó fi ń mọ̀ ọ́ lára báwo ṣe ló dà lé olórí ìyálé òun tí ẹ̀yin sọ pé bàbá alágbájá obìnrin lẹ máa fẹ́ máa lẹ́ lùbẹ́lẹ̀ ìgbésòro oníṣẹ́ orí ọwọ́ tó gbé báyìí tó gbá yẹn bá oníṣẹ́ nìyẹn kọlu chíà ẹ wá sọ pé kí n má máa lọ sí sáàlù yẹn lọ máa every 3 days mo lọ get the pedicure mo lọ get the pedicure story máa ṣẹlẹ̀ nínú sáàlù àǹtí yẹn I love it bá ti délé bàbá ti sọ fún àìtá wà ní ìdùnnú ṣé 5,000 tó ń kó lọ every 3 days yẹn ṣé òòrùn bá ìnìyí olóye torí mú wọn pọ̀ ní calculation láì kó máa waste owó mo níṣẹ́ rí nǹkan tí mo fi owó yẹn rà nítòótọ́ oye tí woman yẹn máa charge mi 2,500 èmi kò mọ̀ máa fún ní 5,000 because gbogbo gbọ́dọ̀ bá sanwó àwọn story tí mo gbọ́ bẹ́ẹ̀ ṣẹ́jú ọjọ́ yẹn oníṣẹ́ ìyálé òun rọ́ọ̀lù tiẹ̀ oníṣẹ́ ìyálé òun tààrẹ di ẹ̀gbẹ́ mú pé bàbá alágbẹ́já nítorí mo ní kó má lù ìyàwó ẹ̀ pọ̀ dẹ̀ fẹ́ kọ́ mi lẹ́yìn ó ní ọkọ̀ wá fòun sílẹ̀ ó wá lọ gbé ìyàwó ẹ̀ dìde pé ṣé mi ti sọ fún ẹ wípé kó má máa dá ó nítorí ọkọ̀ máa lù òun gan ó ní gbogbo ìgbà tí ìyálé òun bá ti dá síbẹ̀ ó ṣáà máa gba bàkánṣá ni ó ṣáà máa fún ní bàkánṣá mo ní family problem ó ní ó ṣàgbéyàwó ẹ̀ pé mo ti sọ fún ẹ pé nígbà tó bá ti ń bá wèrè ìwé kó máa interfere kí nìkan ó yá pẹ̀lẹ́ ó ní ó ṣàmúyà ilé ó ṣàmú wọnú ilé lọ ó nígbà tó máa tó bí 10 minutes tó tún bọ́ síta sọ pé ìwọ yá bọ́ síbi ó ní òun tó yẹ kó òun lè rí dáadáa ó ní ṣe lòun ṣàwọ́ ó nígbà tó súnmọ́ tó ga mọ́ ọba ó ní wọ́n sọ pé àkókò pa mí ó ní wọ́n dà pé òjòwú òṣì sórí obìnrin yẹn mi ò tẹ̀ fẹ́fẹ́ tẹ́lẹ̀ mo kò fẹ́ máa gbádùn ẹ̀ ta ni bó ṣe sọ yẹn ìwọ ló máa káṣọ sọ́run ó máa tẹ̀lé mi lọ dáná ọmọ yẹn mo máa fẹ́ wọnú ilé ni ó ní ó sọ pé wọn ò bẹ̀yìn dà ó ní ó tún sọ pé màá kàn lù ẹ́ pa mo ní sẹ́wọ̀n pé téèyàn bá go to travel gbà mí wàá máa sọ̀rọ̀ ara ẹ̀ ó ní understand egún òfin rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni mo dẹ̀ wo woman yẹn pé ṣé ẹ rò pé ẹ fira yín ṣẹ̀sì báyìí ṣẹ́rí ìyá sàánú ìyá rẹ̀ ní pé sórí nǹkan tí woman yẹn play fún ẹ ìgbà tó rí pé òun wọ́n ti first wife ẹ̀ ó fi ẹ́ lẹ̀ ó lọ tọ́jú ẹ̀ ó padà wálé ẹ lórí pé ẹran ìyá ni ẹ́ mọ́dà mo níṣẹ́ ti rí sìn pé ẹ̀yin lè máa lọ dáná third wife mo gbá on my dead body ìyá onísàlù sọ pé ẹ kàn kú dànù ẹ wo nínú lẹ́yìn òun ò lè ṣe nǹkan kan ló ń ṣe ní pé kó máa bọ̀ bí wípé ẹjọ́ kí ló lè ṣe wípé bó ṣe wà yìí òun ò rò bóyá ó fẹ́ fọ́kọ mọ́ ìyá onísàlù rí pé ọdún mélòó lè lè tà tí mo rẹ̀ wọ́n máa lọ pé ọdún kẹrin lè lè ọmọ mélòó lè ti bí 2 ẹjọ́ ọ̀nà ṣebí wọ́n ti ń lù yín láti bẹ̀rẹ̀ bọ̀ kò pọ̀ tẹ́lẹ̀ yìí o kò dẹ̀ sọ pé ó fẹ́ yàwó lé o
ṣẹ́rí àwọn kan wà ajẹgbodò tó ń wára kú no wọ́n ní báwo ṣe máa sọ Yorùbá yẹn o sórí ìwọ tí o mọ nǹkan tí wọ́n pè ní ìyà ó mọ̀ túmọ̀ ẹ̀ sórí tí o bá sọ fẹ́ lómi pé má try ẹ̀ tó bá ti ní o fẹ́ try ọmọ sometimes wàá help ẹ̀ láti try ẹ̀ so that a lè ní experience yẹn ìyá onísàlù yẹn sọ pé nígbà tẹ́yìn bá ní ẹ̀fọ́ kó mọ́ sí àbí pé kó má fẹ́ yà ó lé yín ẹ̀yin ẹ̀dẹ̀ sọ pé ó máa fẹ́ yà ó lé so ẹ̀ ní choice ó ti ń discipline yín ti pẹ́ bọ̀ ṣó máa lu ìyálẹ̀ ó ní rárá o pé àfi tí ìyálẹ̀ òun bá fẹ́ gbèjà òun nìkan ló máa jẹ backhand kókó fọwọ́ kó fi ẹ̀yìn ọwọ́ gbá yẹn bá kí yẹn rọ́ọ̀lù somewhere ó ní beside that ó ní òun tẹ̀ ń gbọ́jà wọn ẹ̀yin wá sọ gẹ́ẹ̀ woman ní sọ̀rọ̀ yẹn wá dáhùn pé ṣé ẹ̀yin ò mọ̀ wípé wọ́n sọ nǹkan kan fún yín ní area yẹn ni pé ó mọ ibi tí máìlì ẹ̀ wà ó mọ̀ wípé òun ò gbọ́dọ̀ ṣe burúkú síbẹ̀ but at the same time ó wà empty ó ní void kan tó ń tà láti fill but kò lè fill ẹ̀ torí ẹni tó bá rí ọkùnrin tó ń lọ káàkiri tó ń ṣoríṣiríṣi there's something they trying to there's a void they trying to cover tó fill tó yọ ń try láti fill it's either that they have that thing in their sakani but kò ṣe nǹkan tó ń fẹ́ gangan or some people just empty ó ní kò ṣe bẹ́ẹ̀ kò sí nǹkan tó ní pé kóun ṣe tóun ò ṣe eré kan tó yẹ kán kóbìnrin àtọkùnrin kan máa ṣe ó ti bóun ṣe òun ṣáà ní pé kó jẹ́ máa ṣe àlọ́ síta wọ́n ní mo ní that's the problem tẹ́yìn obìnrin máa ní you think you can satisfy a man that does not want to be satisfied no just like a woman kò sí bí ó ṣe forí ṣe kó fọrùn ṣe kó ra plane kó ra gbogbo ẹ̀ fóbìnrin tí ò bá wà satisfy kò wà satisfy ni just like a man when it comes to the sexual thing ó rò bí ó fẹ́ fi sex mú mọ́lẹ̀ àbí ó foyún mọ́ ọmọkùnrin mọ́lẹ̀ ó ń tọrọ ẹni o he will do whatever he feel to do sometimes when I look at my husband mo kàn máa ń mìírí ni ìdí tí mo ṣe ń mìírí ni pé I know I'm his problem I know kò ní láti sọ I know I'm his problem but at the same time my husband burn his energy in a way that he doesn't want it me to feel it but I know that ipe tó bá fẹ́ burn ẹ̀ pẹ̀lú mi tèmi máa rùn sí lọ́wọ́ ìgbà mi ọkọ mi lè máa wò mí títí ní ṣé o mọ̀ pé gbogbo problems mo ní láyé mi tó fa gbogbo wàhálà gbogbo oríṣiríṣi tó kàn ṣẹlẹ̀ ìwọ ìtẹ́ ẹ̀ ni àìṣùdọ̀ nígbà tí màá fojú ẹ rí iná àti apádà síbi tá a ti wà á lọ káwọ́ sẹ́yìn lọ rojọ́ pé ó fẹ́ ba iṣẹ́ tọrọ mi jẹ́ mi ọlọ́run ò gbà fún ẹ torí ẹ̀ mo ṣe ṣe nǹkan tí mo ṣe máa ká ìyí ẹ̀ máa ká gbogbo ẹ̀ máa sú ẹ máa wá make heart ẹ̀yìn á máa beep o kò ṣe pé kò ní máa beep ẹ̀ dídí kéèyàn describe bó ṣe máa sọ emotion yẹn that's me mo dẹ̀ stubborn bí ìkírègbè ni mi a máa tọkọ mi bá ṣe nǹkan mi bá tó bá ní ibẹ̀ yẹn ló tún gbà yọ ó tẹ̀ ti da kíní kan bá gbọ́ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kí ló dé tó ń pariwo you left me for 16 years wọ́n kọ́ ti dàgbé sí ọ̀nà yẹn rúná ìyà oríṣiríṣi orun kan tí mi ò jẹ́ gbogbo ẹ̀ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ó wá nítorí pé nísìnyìí orí ẹ ẹlẹ́dàá ẹ ó wá gbé ẹ padà ó wá jókòó ó wá rò bóyá mi ò ní ṣe tèmi padà omi ò tí ì rí ẹ kó máa ké òye tẹ̀ ṣé ó ti ké rí ṣá yàtọ̀ sí ẹ kó egbére tó kọ̀ wá tọkọ mi bá bẹ̀ tínú bá bí báyìí ìgbà ìbùn máa mọ̀ pé ó ní emotion ó máa faraya sọ̀rọ̀ sí ẹni tó jẹ́ pé wàá bọ́ sí kọ́nà wàá dẹ̀ máa tún gbèsè ayé ẹ̀ process pé ṣé èèyàn ni ẹ ṣá some people they can keep yes I'm talking about my marriage fuck you if you want to judge me go and judge your fucking self you have your own life to ṣe lè gbèsè ayé tiẹ̀ wà okay get out jọ ẹ̀yin tẹ́ máa wà judgmental ẹ̀ máa bẹ̀rẹ̀ sí like why are you talking about your family why are you talking about your marriage why are you talking about your husband like that you say your husband is a good ọmọ I'm talking about myself ìwé lókàn mi pẹ̀lú title ilé ayé I'm talking about me as a human sórí gbogbo nǹkan tí mo ti ṣe tó kọ́ sí dilemma tó wà nínú ẹ̀sìn mò ń jẹ́ ìyá ẹ̀
ọkọ mi kò lè dé báyìí màá gbọ́ ìtẹ́ sójà ẹ mọ́ bíbá ọ̀rọ̀ wà ó fẹ́ nú ẹ lọ́rọ̀ ni ìgbà ló máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bóyá èèyàn kan nínú àwọn olórí ẹ̀ ṣẹjọ́ bóyá somebody ló hurt feelings ẹ̀ bóyá something ìtẹ́ ló máa fìkan rẹ̀ mú o tí ì léèyàn tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ tó bá máa gbọ́ bá ìdíwé nǹkan bá ìṣẹ̀lẹ̀ ọ̀ so má jẹ́ kó jẹ́ surprise ṣe ṣó ti gbọ́ pẹ̀lẹ́ báwo ni ṣó wa ok ṣé o ò ní ìdè kankan emotional torture tó bá dẹ̀ gbé wèrè wá spiritually ọmọ wa collect anyhow tó bá dẹ̀ ṣẹnu mi pépépé wákọ̀ máa wò mí níran nítorí kò sí ní múdù ńgbà ẹ̀ mo lè sọ nígbà tí ẹ kọ́kọ́ ní o tí ò bá ti sí ní múdù mo máa get away with a lot of shit I will say a lot of things I will do a lot of things he will not say nothing a tún pet mi ni ṣe èyí tó bá bínú dé báyìí mo máa kọ́ lẹ́tà o lè máa ru níwájú ẹ̀ báyìí kí kó máa jáde sí tọ́ọ̀tún kí gbogbo ẹ̀ kó máa nú gbogbo ẹ̀ fà kí kó máa mú aṣọ láti ibi ọrùn kó máa fi nu mú kó máa mú láti ìsàlẹ̀ kó máa fi fọ́ mú kó máa mú gbogbo ẹ̀ kò ní stop when he's done with it mo fúnra ẹ̀ ló máa mú ẹ lọ sí washroom máa gbóyà bọ́ṣọ ẹ̀ kó wẹ̀ tó bá ti wẹ̀ tó kó wá láìda kó wá ká mú ọkọ ẹ̀ àbí àṣejà ni àjà mọ́ ṣóṣì ń bínú ni ókè má bínú lọ́wọ́ ẹ̀. man hey this is toxic wà gbọ́ ìyàwó mi orí ẹ̀ ló bẹ́ẹ̀ wá o torí mo bẹ́ẹ̀ for years o nǹkan tí mo bára mi inú ẹ̀ ni mo bára mi tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ máa gbà fọ́lọ́ torí pé kí ni bí mo ṣe wà yìí èmi gan mo wà ọkẹ́ ni kí n má sọ nǹkan mi ṣó ti jẹ́ sọ kí ní kan ìtẹ́sọ́ rẹ o. báyẹ̀ ti sọ fún àwọn tó ní wípé bàbá yìí kọra wọ́n mi wà wá gbọ́ ṣùgbọ́n ilé ọkọ náà ní kiri kan tẹ̀. ìgbà mi báyìí tó bá rí i pé wọ́n bọ̀ tó bá ti rí i pé bó ṣe ń mì tó ti bẹ̀rẹ̀ sí ní tú gbogbo nǹkan láti ẹnu stairs mo ti mọ̀ pé àfẹ́jà rẹ̀ èmi kí ni màá ti ìkúlẹ̀ ló fi máa pa àní pé ìbàdàn ìdẹ́lá máa ń bẹ òṣìkà bá ti rí i pé I'm not in the mood. I'm already going through my, màá ti kúnlẹ̀ màá ti máa ní ọkọ mi ẹ káàbọ̀ kí ní kan máa bá kúrò lójú ọ̀nà jáde ọkọ ẹ̀ kò wọ́n lọ káàbọ̀ ọkọ ẹ̀ màá ní kí ló dé ṣé mo ṣe é ní màá ti dára súnmọ́ látẹ̀yìn màá ti dára máa lọ́mọ màá ti máa gbẹ́rọ máa gbọ́ tó bá jẹ́ wípé bí mo ṣe ń bọ̀ yẹn o kò gbé wèrè wá ni mo ti sọ wípé nǹkan tó máa gbà máa ní kí ni máa ti máa bá àwọn ọmọ máa ṣe kí ni máa ti máa bọ́ bàtà máa ti máa gbọ́ kìí jẹ́ lọ wẹ̀ wá ti lọ àwẹ̀ lọ ṣe wá ti dé máa ní mo dẹ̀ ṣe oúnjẹ o mo gbọ́ ebi ò pa mí èmi tí mo ṣe oúnjẹ ni mi ò ṣe oúnjẹ but mo ní láti sùn bẹ́ẹ̀ ebi ò pa mí bóyá later máa ti dá súnmọ́ wọn màá ti máa bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ pa lára ṣe é máa gbọ́ ṣùgbọ́n wípé ó ya wèrè díẹ̀ ṣá ìyàwó mi ó mọ̀ bó ṣe ń ba ayé èèyàn jẹ́ gan-an o èmi ló wá so èmi mo wá di mo dẹ̀ plan ìgbà tí ìyàwó mi sórí nígbà mi ó máa ṣe nígbà ní pé kí n súnmọ́ ẹ kí n struggle ọrùn ẹ nítorí pé ìwọ ló sún mi débi tí mo dé ṣé mo àwọn ẹ wá rò bóyá àwọn ọkùnrin notices the majority of all of them tó bá ti wà tí ò da wá blame ẹ lórí ẹ bóyá kankan tó ti ṣe láyé ìgbà kan tó ti ṣe kiri kan nínú ilé ìsìn yìí láti ìgbà tí mo tẹ̀ ti ṣe wèrè tí mo ṣe lọ́jọ́ Monday báyìí lẹ́yìn kókó pé báwo ni ṣe ni ilé wà ọkọ àwọn ọmọ ọkọ ṣán wà ok pẹ̀lẹ́ báwo bye no I love you like before oya kiss me no kiss me dáadáa jẹ́ kó loud jàre kiri not like that nothing má sọ pé tó bá ti fẹ́ ẹ̀rọ má sọ pé I love you àmọ́ àgbọ̀ love rẹ ó máa hang up mo mọ̀ pé ọjọ́ tó bá gbé ìbínú wá nílé báyìí tèmi á fẹ́ rún sí lọ́wọ́ but I'm used to it. I was googling the other day okay téèyàn bá bímọ sí Nàìjíríà if the father is a diplomat and the wife semi-diplomat somehow if I say I have a diplomat, it's because of my dad. It's not because of my husband or anything like that. Like, it's not like I have diplomat. It's like I can travel anywhere I want. So I was, Google if I, somebody like that is, have a baby in Nigeria, can it come, and the person lives in Canada, can the rules and how to get the children and everything.
To my surprise, it's actually easy, but my husband is be telling me lies. You know, paper on my jáde tó bá ti pé 3 months, paper on my jáde tó bá ti pé 6 months. 3 months, àlàyé kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé báyìí mo ṣẹ̀ṣẹ̀ wá figure out it is not even like that. But anyways, ẹ̀yin tí ẹ máa sọ̀mọ́ jara yín, ẹ̀yin tẹ̀dẹ̀ mọ̀ wípé ẹ̀yin lẹ fà á tọkọ yín fi dìdàkudà mọ́ yín lọ́wọ́, aka ìtẹ́ ẹ má gbàdúrà o. Àbákú la ṣe wúrẹ́ ló máa ń jẹ́ bẹ́ẹ̀, especially ìwọ tó jẹ́ wípé tó bá tẹ̀ ní pé òkè o ò ṣe mú wò ó, o kò máa gbó bíi no tẹ̀ ní gbó. Sórí abẹ́ ò ní gbọ́ sáfíìsì mọ́, like not ọkùnrin kankan tó máa súnmọ́ ẹ tó lè súnmọ́ ẹ. Sórí ìwọ tó bá ti mọ̀ pé ọkùnrin kankan ò lè súnmọ́ ẹ mọ́ yàtọ̀ sí èèyàn kan yẹn tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ mọ̀ wípé ò lè rí lílọ anywhere, ọmọ máa ṣe nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ kó ní fọkànbalẹ̀. Bí mo ṣe wà I'm not liking anything. Mo máa ti sọ the only problem I have is àmọ́ nọ́mbà bí tá à ń lò. That's it. And every time that something happens, you always be in the hand of it to receive the backlash that you caused it. And the thing like that is a toxic. It's actually a trait of a psychopath. You understand? That to make you feel like you're the guilty one and they're the one that is not. So, ẹ̀yin obìnrin, tẹ́ bá wà nínú relationship tẹ́ lè bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀. I'm not depressed, no. I used to think that I'm depressed. I'm not depressed. I feel like I have a lot going on that I have not figured out how to. I think I was on teaching me, saying, sometimes there's a way that you can communicate with a man. Tó yẹ pé nǹkan tó fẹ́ fojú ẹ̀yin rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yẹn, bí ó ti ń fi rí, later ó máa calm ẹ̀ down, á stop ẹ̀. Gradually ni á stop ẹ̀ tó bá ti rí pé ó ti ṣe, but wọ́n máa ní lára gbogbo ìgbà ní ìtẹ̀. Why you tó fi máa ní wọn lára gbogbo ìgbà? Mo ní because I want him to let me go back to Canada. I think that's the problem. Ṣòro bóyá ó máa ní ọkùnrin lára pé bóyá ó fẹ́ victimize ẹ̀ láti ní pé okay kò guilt ẹ̀, especially èèyàn tó morú ẹ̀dá tó jẹ́. You think that we couldn't retaliate, and I'm like, well, that's true. No, I know he's retaliating, but at the same time, calm down. I'm not making excuses for anything. I know that I was wrong for years. I'm not saying I wasn't, but mo lágídí náà ni. Agídí pé mi ò ní gbọ́ mi nígbà, mi ò lọlé ọkọ, wọ́n ṣe ṣìnà, wọ́n ṣe gbá. Ìgbà torí ṣìnà mo ṣe kúrò lọ́kọ. Ẹ jọ̀ọ́ náà kí ló wá ṣẹlẹ̀ sí mi sìn? Ẹ wò ó jàre, oníkàkùn pẹ̀lú tiẹ̀, ìtẹ́jú sọlé náà, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Múvì yẹn, I don't know, bóyá tí n bá ti ṣe tó ń sìn, n bá ti gbẹ̀ tí mo ṣe oúnjẹ táwọn ọmọ jẹ tó ṣe gbẹ̀ tó ń sè, mo máa mọ̀ bí mo ṣe máa lọ kọ love story fọ́kọ mi kó lè wà lé, because I want to watch the part 2 of that movie ó tẹ̀. Mo ti wo part 1 ti pẹ́ àti wo part 1 part 2 ni. Wọ́n dẹ̀ mọ̀ kéèyàn máa lérí mọ́yàn pé ò gbọ́dọ̀ wo part 2 lẹ́yìn o. Any movie tá bá ti jọ wò báyìí, tó lẹ́yìn tó bá ti rí movie tó bá ti rí pé ó possible tó máa ní part 2. Nǹkan tí mo máa ṣe ni pé tó bá release movie, mo máa lọ wo comment àwọn tó bá ti wò ó, lèmi fi máa mọ̀ tó bá ní part 2. Mo máa wá dúró kí n méjèèjì jáde kí n tó wò. But unfortunately for me, when we watch part, a kàn ń scroll kọjá lórí kinní náà ni, a wá rí àlàyé ọkàn àbí ọkàn àlàyé àbí something tí Adé Kọ́lá ṣe. So mo wá rí pé ó máa ní part, so mo wá ní okay, a wá ní pé okay ká máa wò pé until the part 2 bá máa jáde. No, hold on, no. It wasn't that one. There was another movie like that we saw. I want to put part 2. So I was okay. No, ká má wò pé ká lọ wo another movie bí a ṣe rí òtẹ̀ ni. Mo lọ comment mo rí pé nobody mentioned part 2, so I'm like okay, bóyá one ni bá ṣe wò nìyẹn.
The movie is really kind of weird. But me ò ní anything láti sọ lé lórí until tí n bá wo part 2 náà. I have to see part 2. Bóyá tá bá ti wo part 2, then it might make sense. Part 1 yẹn náà ọkọ mi ò really sọ much. Ọkọ mi kàn ṣe ṣó possible ṣá, ṣó possible ṣá. That's all he keeps saying. Ṣó possible ṣá. Kéèyàn ṣó ṣá. Anyways, kẹ́tẹ̀kẹ́ ara yẹn yẹn. Bye.